tó fẹ́ kú ó pàdé ẹni tó fẹ́ pa o bẹ́ẹ̀ náà sì ni bàbá wa Bàrí ti fi kọrin wọn ní alágídí lọ̀gá alágbára tí alágbára ò bá ti fẹ́ dáràn ó ń lọ́rọ́ Sowore ó làwọn èèyàn péjú pèsè sí ń bí yìí o tí wọ́n fẹ́ wọnú hàn níwájú àwọn ọlọ́pàá l'Àbújá wípé àní ẹ tú Sowore lẹ̀ àti gbogbo àwọn èèyàn tẹ́ ẹ mú sáàmọ́ unlawfully wọ́n ní ẹ̀tún wọn lẹ́mí tí náà ní o Ọ̀gbẹ́ni Bobby àyànà wà ń bí o abala lérèfé la wà ojú wíńdò là ń gbà yọjú seriousness la bá wọlé lónìí ọ̀dà ẹja mọ́ gbé yín débẹ̀ lọ nínú abala lérèfé tá a fi wọnú àkórí ìròyìn tá a fi wọnú àkójọpọ̀ ìròyìn gangan tá a fi dé abala sáré wọlé ẹ̀ nímọ̀ nítorí pé it's as simple as ABC lọ́rọ̀ kan lórí ọ̀rọ̀ tí Sowore sọ̀rọ̀ in fact for the first time mo ní Ọ̀gbẹ́ni yìí ó ti tatan sí wọn lọ́rùn kò tí á sí ohun rẹ̀ lẹ́ o ṣùgbọ́n ẹ jẹ́ n sáré ṣàtúntò gbogbo ohun tó sọ lédè Yorùbá torí English ló sọ Yorùbá láwa sì ń sọ bí àgbébò ó ní wọ́n ní kò ń rè mú béèlì wá nítorí pé òun gbéná wojú ọ̀gá ọlọ́pàá pàápàá jùlọ lórí òfin tán ṣe wípé ó yẹ kí ọ̀gá ọlọ́pàá ti fẹ̀yìntì nǹkan ó sàrò gbogbo ẹ̀ pé wọ́n wá ní kóun wá rè mọ́ mú level 17 ó ní by virtue of òfin Nàìjíríà ó ní kò sí level 17 civil servant ó ní wọ́n máa ń appoint wọn ni ó náà gangan náà wọ́n ń jẹ́ permanent secretary ní ministry ó ní ṣé kóun wá rè mọ́ wá permanent secretary tí Tinubu appoint ó ní bí ìgbà tán tí wọ́n fẹ́ fi nǹkan tán òun wọlé ni ó tún wá sọ ó ní level 17 civil servant yẹn wọ́n ló gbọ́dọ̀ ní ilé tó worth 100 million tí òfin Nàìjíríà sì tó tẹnu àbùkù lù wípé ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba kò ní tó bá ní tó rú owó yẹn ó yẹ kán ti gbé òun náà pé ìtumọ̀ rẹ̀ náà ni wípé wọ́n kọ̀ǹdóònù illegality ó sọ̀rọ̀ pọ̀ o á sí ohun rẹ̀ lẹ̀ gan-an gbogbo atótónu tá a bá lè ṣe ní Yorùbá á ṣe ó mẹ́nu ẹgbẹ́ tó kún ó ní bóyá gan-an ló ti wọ ó ló bóyá yóò ṣe wọnú ẹgbẹ́ ọlọ́pàá ni nígbà ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá nígbà tóun ti ń jàjà òmìnira ẹ bá ń sí máìkì Sowore lẹ̀. Police came charged me for offences that were contrary to the police service rules 367, which says that no police officer should use the police office to carry out personal vendetta. That's pretty much how that was described. But the IG of police, the illegal IG of police, I'm repeating it here again today, is doing just that. We are here to end the charlatanism that has become public office and public service. So I'm following the police back to the hotel they provided for me. They call it hotel in there because tomorrow the judge will give a final ruling on bail. Even though it should never have happened that somebody of my status, a presidential candidate twice in this country, who, if elections were properly held, I will be president today with full immunity. It's been told that I will jump bail for offense of cybercrime. I even have another trial coming out on February 4th for the same offense. But in the country we found ourselves, I'm going to leave you with lawyers, very competent, radical, tireless, indefatigable lawyers to brief you with the rest. Please, one question. Yes, go ahead. I rejected the administrative bail of the police because I cannot, in good conscience, continue to participate in illegality. The courts have made it very clear that the police have no right to grant administrative bail that asks for civil servants to own, first and foremost, 100 million naira houses, which is a crime. That's corruption. It's corruption. And to stand bail for me, who is an employer of labor. I'm a publisher of an internationally renowned news website. I have people who are hired in Nigeria and abroad. I'm not a civil servant. In fact, I'm an uncivil citizen who is against all kinds of corruption, and I've spent my entire life fighting against corruption. So to now ask me, to insult me that I should provide a level 17 director who had not, who had not gotten employment when I was fighting for democracy in 1992. To now ask the president to come and stand shorty for me is the biggest insult. Even if President, Bola Tinubu had appeared as my shorty, I would have rejected that very laughable, frivolous, ridiculous, and paid bail condition. If the court in its own wisdom decide that they want my passport in their coffers because it's a very special passport, that's a different issue. But we must continue to reject the impunity of the Nigerian police and their officers who will just invite you and then ask you to deposit your passport.
I'm going to bring a level 17 civil servant. Even by the civil service rule, there is no level 17 officer. Because a level 17 officer in the civil service is a permanent secretary who is politically appointed by the president. So you expect such a person to come and stand shorty for Sowore? I'm not being arrogant and I'm not bragging. But, you know, in 1992, when I was a student leader, Tinubu was and I was more powerful than him in the Nigerian society. So how dare them ask me? And I can guarantee you that at that time, Ogbeni probably had just joined the police and he was a sergeant, or that is if he had not punched his age. Ọ̀dà lára àwọn agbẹjọ́rò tí wọ́n wá ṣaṣojú Sowore rèé ẹ rí wípé wà fearless kò tiẹ̀ bẹ̀rù nǹkankan ọ̀gá ọlọ́pàá gbogbo Nàìjíríà wọ́n láìkí gbogbo dírámà yìí o ṣe Dèjì Adéyanjú náà gbẹ́nu sí máìkì ara àwọn agbẹjọ́rò rẹ̀ ní ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu Dèjì. All these shenanigans, you know, and bedbox chasing, and it's unnecessary. What we are currently witnessing in Nigeria is completely unnecessary. You know, I'm urging the Nigerian police to stop abusing his power, his office. What he's doing is abuse of power, abuse of office, simpliciter. There's no any other name for it. How can you be something because somebody criticizes you? You are using taxpayers' money to prosecute and victimize a critic, your critic. Because he has criticized you, he has called you illegal. If somebody said you are an illegal ID, you will just ignore him now if you are not illegal. It's very simple. You know, so I don't see why, and this is setting bad precedents for issues around prosecutorial powers. It's an clear abuse of prosecutorial powers. Okay, finally, thank God I said Marshal is here, so let Marshal come. Can you shed more light on that? How confident are you? Mr. Sowore is a man. Firstly, he was invited by Mr. Sent to his phone on WhatsApp. He left his room, traveled away from America, came to Nigeria, and went and walked to the headquarters of the Nigerian police and presented himself to them for questioning. Mr. Sowore was charged in 2019 with trumped-up charges for treason in this country. For over 3 years, he stood the rigors of a full trial until he was acquitted by the AGF, who found merit in the fact that the charges were trumped up and should never have been in the first place. If a man who stands trial for an offense whose result or conviction in is a likely death sentence or life imprisonment, what is the instant charge that he will not stand trial for? Where we all know that the instant charge is both aberrational, illegal, and an attempt to prosecute a Nigerian for speaking truth to power. There is a 16-count charge filed against Mr. Sowore in court today, all centered on his challenge on the illegal occupation of the office of the IG by the present occupants. Section 367 of the police regulations prohibits the filing of a charge of this nature by a police officer who is using the instrument of his office as a tool of settling personal vendetta. The said section 367 of the police regulations prohibits the IG from using his office. This is an abuse of prosecutorial powers by the police. This charge, we repeat, should never have been in the first place, and this charge must be withdrawn by the AGF. We will ensure that we raise the appropriate petitions to the office of the AGF. Section 174 of the Constitution vests in the AGF the power to prosecute and undertake all criminal prosecutions in the country in the AGF. This is a clear abuse of such powers, and the police has no right or reason to file this charge. We have no doubt, we have full confidence that we are ready to go through the rigors of the instant charge, because we know that in the long run it will go like this once before. Náà lẹ́tún ti tún gbọ́ lẹ́nu àwọn agbẹjọ́rò Sowore náà tẹnu mọ́ ó sì ń pariwo ìlẹ́gà náà ni ṣùgbọ́n bí ó bá ṣe lọ àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n Ọ̀gbẹ́ni ní akíkanjú ẹ̀ ń sóògùn làyà fún bẹ́ẹ̀ bá tètè bíró eléyìí jáde nínú yóò da inú rú. Odidi ọmọ ni Sowore odidi ọmọ ni mo kí gbogbo ẹ̀yin aráàlú rẹ̀ mo kí ipò oríire o ọmọlẹ́bí o àti ìpínlẹ̀ rẹ̀ ní gbogbo bí gbogbo ẹsẹ̀ dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ ìtẹ́rù ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti sòótọ́ ẹ wo ti Délé Fárótìmí ẹ wo ti Sowore náà wọn Nàìjíríà sì rèé wọ́n bá ní wọ́n ti ẹ̀wà ń dìbò lọ́la báyìí wọ́n ní ronú kan rú àwọn eléyìí wọ́n tún máa bú wọn ni
wọ́n sì ń pariwo we want change a fẹ́ change. Ó ṣàlàyé ìyẹn agbẹjọ́rò dáńkúkúrú yẹn mo fẹ́ pè ní dáńkú tẹ́lẹ̀ ara wa náà ní dáńkú ara wa ni. Ó ní fún èèyàn tí tán ti gbéná wojú ẹ̀ tó náà ti gbéná wojú wọn rí lórí ọ̀rọ̀ wípé revolution tí wọ́n sì cháàjì ẹ̀ ní àwọn ẹ̀sùn tí wọ́n lè dájọ́ ọkú fún tàbí kán fi sí ẹ̀wọ̀n títí láéláé tán pè ní treasonable tí ò sá lọ at the end of the day ó tún win níyí pé ṣé òun wá ní òwà sá lọ lórí ọ̀rọ̀ pé ó pe ọ̀gá ọlọ́pàá ní illegal òun náà ní reason tiẹ̀ wọ́n kò ti lọ ọ̀gán wájú wa pé òfin ní ọ̀gá ọlọ́pàá ò gbọ́dọ̀ prosecute irú prosecution wọ́n lọ sọ bẹ́ẹ̀ agbẹjọ́rò ni wọ́n mọ̀ jù á lọ bẹ́ẹ̀ náà sì ni chamber bàbá Fẹ́mi Fálànà ní gbogbo wọn ti wá àti Dèjì o àti ọ̀gá wa dáńkù àmọ́ wo bí ó sì lọ àmọ́ wò torí ọ̀rọ̀ ẹjọ́ tó bẹ̀rẹ̀ báyìí ṣùgbọ́n lára tí Sowore ń pariwo lé lórí náà ẹ rí pa seriousness la fi wọlé lára tí Sowore ń pariwo lé lórí òun náà la fẹ́ fi hàn yín mo fẹ́ kẹ́ ẹ wo ọlọ́pàá ìdáadáa ó sì ń repeat ara ẹ̀ dọ́là bá a bá ní káwọn èèyàn wá dá irú fídíò yìí jọ níbi tí àwọn ọlọ́pàá ti ń gba owó lójú títì tán tó ń fún yàn ṣéǹjì ẹ̀rí owó nínáwó gbà wọn yóò tún fún ṣéǹjì ọ̀gá ọlọ́pàá ó gbébọn dání ń bẹ́ o ara tí Sowore ń sọ rèé o ara tí Kẹ́mi Badenoch ń sọ rèé o ara rẹ̀ rèé ẹ̀ wò corruption nìyẹn o ṣé kì í ṣe police Nigeria police rèé. Ó dá o olóòótọ́ ò ní kú sípò kan ẹja kó mẹ́ja wá dọ́dọ̀ arákùnrin tí ń lálàsẹ̀ tí ń láàgùn mo ní kí ló sí ará Amẹ́ríkà ṣé wọn náà níwèé ni ó lóun níwèé ó ní ṣùgbọ́n ìyàwó òun náà mú o tó wá láti Venezuela ó ní kì í sì ṣèpọ́sẹ̀ dé ó ló ti pẹ́ díẹ̀ lọ́dọ̀ ọ̀hún àwọn ti bímọ fara wọn àwọn ti ń ṣe tọkọtaya ó tiẹ̀ ti apply fún ìwé fún pé ìwé rẹ̀ ó ti fẹ́ dé torí àwọn ti lọ kóòtù pé ó sì ní court hearing míì lórí ọ̀rọ̀ òwe yẹn pé òun ò tiẹ̀ tán bá ń pe ìlẹ́gà pé kò sí inú ìlẹ́gà pé n tó tún wá dùn òun jù píkítọ̀ ìyàwó rẹ̀ ní fi ràn wá yẹn pé n tó dùn òun jù ní wípé òun wà lára àwọn tó ká gidi bolẹ̀ wípé kí Trump sá wọlé kí Trump wá ṣe gbogbo ohun tí ó ṣe kó lé gbogbo àwọn ìlẹ́gà kúrò àṣẹ yóò kàn wá sára àwọn oníṣó tí ń rùn ó ní lára àwọn èèyàn mẹ́ta tó wá kó ládùúgbò àwọn ó náà mú ìyàwó wọn ní ìgbà tó kọ́kọ́ dé wọn náà kọ́kọ́ fọ́ kámẹ́rà èèbò ló sọ ṣùgbọ́n mi ò láǹfààní láti lo ohun rẹ̀ ni ṣùgbọ́n ẹ trust mi ẹ believe gbogbo ohun tó so mi ò yọ kó ń bẹ̀ mi fi kún. ó ní òun ò mọ ibi tó ń gbé lọ́wọ́ pé kán yá bá òun wọnú sísítẹ́ẹ̀mù wọn kán mọ̀ dá ìyàwó òun padà sí Venezuela pé ọmọ Amẹ́ríkà ni ọmọ by virtue pé ọmọ Amẹ́ríkà ló fẹ́ ó ló yà lẹ́nu ó lóun ò mọ̀ pé bí ó ṣe rí rè nígbà táwọn ń pariwo Trump make America great òun rò pé ìyàwó òun Amẹ́ríkà òun ti gbàgbé pé ara òun ni só ti ń rùn mọ́ ló dáa bẹ́ẹ̀. ẹ jẹ́ kó lórí ti ẹ̀jà rẹ̀ àmọ́ fún yín lábọ̀ bẹ́ẹ̀ náà ni odidi ìròyìn wà nínú àkójọpọ̀ ìròyìn lórí ọ̀rọ̀ Trump ẹ jẹ́ àdọ́dọ̀ àfáà yìí àwọn àfáà tán lọ ṣe àdúrà lọ́dọ̀ bọ̀dá Wàsíù rèé àwọn tán tẹnu bá gangan rè ẹni tó ní kí bọ̀dá Wàsíù wá tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ tí bọ̀dá Wàsíù tọrọ wọ́n ti wá jáde wọ́n ti wá ṣe dáadáa o bẹ́ẹ̀ bá ṣe dáadáa ẹ jẹ́ agbóríyìn fún wọn báwa ṣe máa ṣe ń bínú ẹ jẹ́ agbóríyìn fún wọn sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ báwa bá ti sọ̀rọ̀ sí yẹn pé wọ́n ṣe dáadáa tó tán wá jáde padà tán náà tún wá wọn ṣe ẹ̀kẹ́ ká náà ṣe kí ni ká gbà wọn bẹ́ẹ̀. nítorí ẹ̀ làwa ṣe máa tẹnu máa ń bì pé a ṣe burúkú ṣe rere làwa èèyàn a ṣe burúkú lónìí a tún ṣe rere lọ́la a tún ṣe burúkú lónìí torí ẹ̀ la ṣe ń sọ wípé káfẹ̀sìn tún ìwà wa ṣe látara ẹ̀sìn wá láwọn ọmọ Nàìjíríà ń kọsẹ̀ báyìí ó dà ẹ jẹ́ á gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ wọ́n ní àwọn ń bẹ àwọn àfáà pé torí àwọn tí ń ṣẹlẹ́sìn àwọn bí irú tàwa yìí ojú wo la fẹ́ mọ̀ fi wo àwọn. kódà mo tún bá kò ní wọ̀ ní gbogbo ẹ̀yìn àfáà bó wọ̀ bá ti sọ yìí ní sọ pé ẹ má bínú kó tó àwọn torí àwọn míì wò wá kí ìṣẹlẹ́sìn wa àbá ọ̀rọ̀ àmùsùlùmí ti wá rí àbùtò báyìí bí ẹ bá rí tó jẹ́ nǹkan wọ̀ sí tó lè yóò bínú àwọn lórí sọ́ọ̀dì tó ìlú lágán àwa ẹ wá jáwọ́ wá sí tọ́sẹ̀lẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí ó ní president Nàìjíríà ní lówó fún àwọn DSS president lè wọ́n lọ gbé kò sì ní sọ pé òun ni ẹ ṣiṣẹ́ yín ọ́fíìsì ní nǹkan òṣìṣẹ́ rẹ̀ ẹ àrẹ́ sí ẹ̀ èdè òun pé kó ṣe mọ ti ẹ̀sìn ìpínlẹ̀ ẹ jẹ́ àlóhùn pé bó ṣe yẹ àwọn ọmọ sí ìlú ẹni tó bá ṣe tó tẹ̀ lónìí ó lè tó ṣe nǹkan tí ó tó mọ́ ọ́nà
ẹnìkan sọ fún mi láàárọ̀ yìí pé nígbà gbogbo ariwo yẹn ń lọ táwọn afá jáde olóhùn wa wọ́ọ̀lù rẹ̀ ọ wá lọ gbé rẹ̀ síbẹ̀ ní tó ti wá fara ní sọ ó bí fèsì pé mùsùlùmí sì nílé òun ẹ̀tọ́rọ̀ ọlọ́run mọ̀bẹ̀rin ni o dákùn ọlọ́run gbogbo wa náà ibi tá a fara ya déhùn náà. ó dá àwọn ẹjẹ́ wá kó ń bẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ bọ̀dá Òbésèré adúpẹ́ àkọ́kọ́ bá wọn dúpẹ́ lọ́wọ́ ọlọ́run náà pé wọ́n pé ọmọ 60 ọdún bẹ́ẹ̀ náà ni wọ́n tún sí ilé kì í sì ṣe àkọ́kọ́ sí ilé wọn rèé the king of music Saheed Òṣùpá àwọn náà lẹ́rí náà kàn sí wọn wọ́n kọ́ wọrin lọ ọbẹ̀ wọ́n rè bá aláyọ̀ yọ̀ ń bá aláyọ̀ yọ̀ ayọ̀ ó mọ̀ jẹ́ tiẹ̀ náà ni ṣùgbọ́n àwa ń gbọ́ tán ní àwọn àfáà wọn náà àwọn àfáà kan àwa ìkó gbogbo àfáà pọ̀ ń bí wọ́n ní wọ́n tún lo opportunity yẹn láti fi sọ̀rọ̀ sí Wàsíù wọ́n náà ní Òbésèré òmùmọ̀ wàhù òmùmọ̀ fáwọn lówó kìnìkan pé wọ́n tiẹ̀ tún sọ iye kan tán láwọn ó gbà pé iye báyìí ló fa wá o kìnìkan pé àwọn yọ̀ sí Ọlọ́run ni o. mo wá wò pé ẹ̀yin gan ẹ mọ̀ fa kínní mọ́ ẹ fílẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀ òsì ọmọ Bánkẹ́ àwa náà ti filẹ̀ kò jù bá náà lọ àmọ́ retí bóyá bọ̀dà Wàsíù bóyá Ọlọ́run ó wọnú wọn títí alẹ́ tán wàá ronú pé wàdà táwọn náà ó tẹ̀ǹdà apology torí bá a bá ń sọ pé ó ti tó fáwọn àfáà náà bọ̀dà Wàsíù òkú sọ nǹkankan lẹ́yìn ìgbà náà mọ̀ ṣùgbọ́n bó tiẹ̀ ṣe sọ́ọ̀rì bóyá àgbọ̀ lẹ́nu ẹgbọ́ ṣé a mọ̀ retí sọ́ọ̀rì mo retí kọ́mẹ̀ntì yín ó dá o ẹja kò ń bí ẹja mọ̀ bá ìròyìn bọ̀. ó dáwọ́ ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ tún lọ sọ́dọ̀ olórin mi o ṣùgbọ́n ọ̀dọ̀ olórin ẹ̀mí là ń lọ báyìí a ti mú fọ́nrán kan àlọ́ rẹ̀ a ti mú wa fún yín àbọ̀ rẹ̀ lélẹ́yìí arákùnrin yìí àti Mercy Chinwo ṣé ẹ mọ̀ pa mú fọ́nrán kan wá fún yín tó fi ẹ̀sùn kan Mercy Chinwo tó ní kó mọ̀ wọ́ òun lọ sọ́dọ̀ àwọn godfather rẹ̀ nínú ṣọ́ọ̀ṣì wípé òun ó bá fa wàhálà pé Mercy Chinwo ló wọ́ òun lọ sí ilé ẹjọ́ pé ó fẹ̀sùn kan òun ó wọ́ òun lọ síwájú àwọn EFCC ṣùgbọ́n Mercy Chinwo ti wá jáde ó sọ gbogbo ìrírí tiẹ̀ náà wọ́n ní etí tó bá gbọ́ àlọ́ ó yẹ kó gbọ́ àbọ̀ ara ń tó sọ ní Yorùbá á mute àwọn ibì kan nítorí wípé ó lágbára díẹ̀ ó ní arákùnrin wò ń lójú gẹ́gẹ́ bí promoter òun ó ní ó sọ fún un lọ́jọ́ kan wípé èmi ni mo sọ ọ́ dé èèyàn n ó sì bayé rẹ̀ jẹ́ ó lóun lágbára ò léèyàn ò mọ èèyàn ò ní connection ò mọ èèyàn jù ò ní owó tó ń lè fi bayé rẹ̀ jẹ́ wípé gbogbo ẹni tó bá ti yàn lọ́tà báyìí gbogbo wọn náà ló máa ń fẹ́ kí Mercy Chinwo kó yàn lọ́tà àwọn tó fẹ́ ṣe lóore níbi tó yẹ kó ti lọ pàfọ́ọ̀mù irú pásítọ̀ tí mo ń sọ what God cannot do does not exist ó ní ọ̀tá rẹ̀ ni ó ní gbogbo ìgbà tí yẹn bá pè òun láti wá worship pẹ̀lú àwọn ó ní kì í jẹ́ kó ń lọ òun ó sì bí kí ló dé ṣé òun ó gbé ọ̀tá rẹ̀ lórí ni àwọn yàtọ̀ síra òun ti sáàfù ẹ ọmọ ọ̀dọ̀ rẹ̀ lòun kì í sọ ọmọ ọ̀dọ̀ lé o pé òun náà máa kọrin gbà kan ṣùgbọ́n kò lógo àmọ́ àbẹ́yìn mọ́ ni arákùnrin yẹn ni o singer bíi backup singer ní Mercy Chinwo jẹ́ lẹ́yìn rẹ̀ kó tó wáá di wípé Ọlọ́run fẹ́ gbógo rẹ̀ yọ o sì ti rí pọ́nmọ́rin kan ìwọ náà o bá tún fà kásákàtà rẹ̀ o ló sáìn rẹ̀ Ọlọ́run sì jẹ́ kí ògo tiẹ̀ kó ran ògo promoter tiẹ̀ náà lọ́wọ́ wá ń jẹra yín lẹ́sẹ̀ àsọ̀n ló gbé Mercy Chinwo lọ́lé ẹjọ́ àṣẹ kìí ṣe Mercy Chinwo ló gbé lọ́lé ẹjọ́ dọ́kúmẹ́ǹtì rẹ̀ jẹ́ àgbọ́ díẹ̀ nú èbò tí Mercy Chinwo sọ ó fẹ́ mọ́ sunkún. Hates Pastor Nathaniel Bassey. You went as far as sponsoring fake news about an innocent child, my son, and you said my son was not my son. And you paid bloggers because you Pastor Jerry Eze. You won't want me to go for his events. The people you fight, I must fight them with you. And when I asked you questions, why don't you like them? You start hating me. Because he has seen me countlessly, you said you made me who I am and you have the power to destroy me. You are not God and you cannot destroy me. You have bloggers. I have God. The worst you can do is what you are doing. Like I said, what I went through working with you is nothing compared to what you are doing. You have bloggers. I have God. And I know that God will not let your plan come to pass. For his thoughts for me, they are of good and not of evil. Amen jàre Mercy Chinwo bí ọ̀rọ̀ Mohbad náà ṣe ṣẹlẹ̀ wọ́n wo Mohbad ìran ni o wọ́n tún blame Mohbad ẹ mọ́ blame eléyìí o ẹ jẹ́ àgbọ́ tẹnu rẹ o ó ń jọ bí ẹni wípé irọ́ ni alákọ̀ọ́kọ́ yẹn ń pa o. ó dá ẹja wa lọ sọ́dọ̀ Vedakman ó lọ ní update fún wa lórí ọ̀rọ̀ ẹjọ́ Bobrisky tó kan bàbá Fẹ́mi Fálànà láwọn ìwà ń pàkíyèsí mi sí wípé ẹ bá sí ẹ ká ní ọmọ Yorùbá sí Yorùbá ní báyìí torí Vedakman kì í sọ ọmọ Yorùbá bàbá láwọn ọba ó tún dá sí bọ́n sí dá sí ọ̀rọ̀ Délé Fárótìmí àti
bàbá fẹ́ wọ́n ní ọba tiẹ̀ sọ fún bàbá Fẹ́mi Fálànà wípé èèyàn ìbá kìíní jà ọba ti dàgbà àgbà mọ́ gbà ní ẹ fi ẹ̀bá yọ̀ǹda kò sẹ́ni tó lè borúkọ yín jẹ́ ẹ̀yin lẹ́ẹ̀ múra sí orúkọ yín yẹn tẹ́ ẹ̀fẹ̀ kan bàjẹ́ ṣùgbọ́n ẹ bá fi eléyìí gan ó ń borúkọ èèyàn jẹ́ ẹ gbọ́n gbó tí very dark man sọ báyìí kó mọ̀ sọ pé odidi SAN ẹni tó wá represent wọn pé wọ́n sọ fún wọn pé wọ́n fáìlì kéèsì yẹn dáadáa wọ́n bá jẹ́ kíkì ní wọ́n bá kúkú rọra ṣe ń bò ń kẹ́lẹ́ báyìí ká mọ̀ tí ẹ mọ̀ gbà tí ẹjọ́ yìí tán tí ó tán èmi sì mọ̀ pé àwọn ọba ìlú very dark man náà wọ́n ti pè sákìyèsí ìdí tán ṣe wá bẹ bàbá Fẹ́mi Fálànà tàbí tán dá sí kò yíya àwọn ọba wa ṣáà ti bẹ bàbá Fẹ́ntì wọn ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀ update lẹ́nu very dark man. All right, so updates on my case against the family of lawyers where involved Bobrisky. There's a lot of people don't they ask me about this case, so make I give you an update. So first of all, as you all know, they get chambers for Abuja, but they don't fight the case for Abuja. They carry the case go Lagos. You understand? But that one no be problem. So we reached Lagos on the D-Day, sat down in court, and when the judge came up, the judge complained that they did not file properly. Yes, the SAN who can represent them no file properly. You understand? And my lawyer said they don't file properly. Why did you do the case? You understand? So they adjourned the papa on, can't remain the pikin on. As they stand up again, they still no file that one properly again. And the judge said, I beg, maybe adjourn that case. I beg, they say, okay, they won't put the case for December. The judge say, no, I beg, maybe adjourn and go February, saying gets a lot of cases. Right. Now, recently, I think last week, my lawyer go court again for the case. Now, when he reached there, they still not file the case again properly. And I am surprised. Coming from a chambers with that big name. It's great. I'm surprised. But anyway, they didn't file properly. So my lawyer told the judge that, Judge, these people don't have any right to sue very dark man. You understand? Now, whistleblower, very dark man do. Now, corruption he tries to expose. But at the end of the day, the case was still adjourned again. Now, they just call me, nah. Say they don't carry the case again, go another court. So now, we verify them for 2 courts. Papa on day one side, Pikin on day one side. Do you understand? So basically, if I go Lagos, they don't want to use 1 court again now. They won't make I go 2 courts. Do you understand? Initially, the little birdie told me that the reason why the case was moved to Lagos so that they will feel stressed very dark, man. Maybe when I pay flights and hotel booking for myself and my lawyers how many times, I go frustrate. But at the end of the day, they don't know that person where God stand with, strong past person where we say, if you say too big, you don't understand, and God stand for me, now God do. So by the grace of God, you can't get about it doing things. Money to book flights, can't they? If they decide say they won't put out for 10 courts today, by the grace of God, money day to book for 10 different lawyers. Put their hotel. If they like me, they did it for one week. The money day. By the grace of God. God said his son will not be put to shame. Brown, no, let's go. I'm for you feedback. I'm for you update. I got the video at your resioma. Abala yo. Ayo no ni kò ní dìbànújẹ́. Wọ́n fi oúnjẹ nu Davido. Ona sì ń jayé orí rẹ̀. Ṣùgbọ́n wá ń yà lẹ́nu pé ó mọ̀ ń jọ bí ẹni pé Davido nìkan ló marry properly láàrin àwọn olórin àbí mò ń sí ẹni. Ẹ bá ń ṣe research lórí ẹjọ́. Wọ́n jẹ́ disturb oúnjẹ wọn ó fẹ́ jẹ sàkíní ìsìn sàkíní ń béèrè fún. You want me to know? You want mommy? Go on. Shaki. You want shake? Okay. Ó dá o ní abala léèfé náà lábọ̀ ẹmọ́ ìbínú pógùn díẹ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ bá ń ṣe mo rí fọ́nrán yìí ni wọ́n pin dọ́dọ̀ mi wọ́n ní yunifásitì kan rèé iléèwé gíga mo ní ṣe lóòótọ́ wọ́n ní time exam rèé wọ́n wá fẹ́ wọnú exam hall náà bá ní kàn mọ́ gé irun wọn náà invigilator àtàwọn tíṣà náà bá pe àwọn ọlọ́pàá náà pé ó yá ẹ wá mọ́ gé irun yìí náà bá yọ sí ṣọ́ọ̀tì tì mo ní grammar school àbí secondary school àbí jẹ́lé ó sinmi ẹ jọ̀ọ́ èmi kàn ní wá béèrè ní o ṣé lè bójúmu ẹ ti ẹ̀gbàgbé orúkọ school tó lè jẹ́ ṣé lè bójúmu irun táwọn ọmọ yìí ṣe ṣé wọ́n yìí gbà kí ẹ tó bá fẹ́ ṣe exam wọ kókó ṣe irun ni àbí kí ni ṣé over religious láàpẹ̀lẹ̀ àbí kí la fẹ́ pè abófin school wọn ni ó yẹ kí ìjọba tí school yìí wà
kan ṣèwádìí ó dẹ̀ já kó mẹ́jà tún lọ school mi lẹ́yìn school eléyìí á wọnú ròyìn. And mathematics I dey read. Na mathematics you dey read. Okay. 2 plus 2. 4. 4 minus 2. 6. 4 minus 2. 8. 8 minus 8. 9. 9 minus. Please, Sabi. You dey smart though. Go. Jesus. Your teacher did. Jesus. Wait, 1 minus 1. 2. Can you imagine? You dey get all of them, oh. Yes, sir. Ha. Yeah. How did they take first too? Okay, 13 plus 13. 14. 14 plus 14. 15. 15 plus 15. 16. Jesus. Jesus. Whoa. We know. Yeah. Now, wow. That's good. What is the name of your teacher? Okay, Auntie Joy. Auntie Joy. Yeah. Now, wow. That's good. Might give you money, me give that Auntie Joy. Okay. Give him to teach you well like this. Yes, sir. 0 plus 0. 0. Wow. 18 plus 18. 19. 19. Hi! This man said, okay, after if you don't finish school, now what you want to do? I'm going to start work. Which work you want? You want work for bank or for like where you want work? I'm not the bank. Bank. Yeah. Because you like money, so that you go count money. Yes. If Gege mistakenly carry money come bank, what you go do? I will save her. You go save am for am or you go save am for yourself, knowing wetin don do you. Now for myself, I will save her. You go save am for yourself, shey. We know. Ayana, guy, this one go. No, Tomorrow again. Good morning, sir. Adúpẹ́ àgbóyìnbó. Good morning, sir. Mo dúpẹ́ mo gbóyìnbó. Ibi tí mo wọ́n dénú. Bá a ṣe wọ́n gbọ́nù. Èmi kò mẹ́ni tó kọ́. Mo ní ìdí ìrànlọ́wọ́ yín. Ta ló kọ́ láti ṣe iṣẹ́ àmúrelé wa lónìí? Good morning, sir. Bá a ṣe wọ́n gbọ́nù tá a bá ti jí. Bá a ṣe mọ́ gbọ́ nù tá a bá ti jí lórí rédíò a ní mo dúpẹ́ mo gbóyìnbó. Good morning sir. Ẹ jọ̀ọ́ ta ló kọ ẹ ràn wá lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jù á lọ gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin ọ̀nkú ẹ ràn wá lọ́wọ́ ẹ jọ̀ọ́ ta ló kọ ẹ tó bá mọ̀ ní o ẹ tí ò bá mọ̀ ẹ sọ pé ẹ mọ̀ èmi ò mọ̀ mo ní mi ò mọ̀ ní ìsìn a fẹ́ confuse àwọn èèyàn tí ò bá tẹ́ ẹ̀ bá ti mọ̀ ẹ́ mọ̀ ní kìíní kan ló kọ́ bàbá Jimmy Solanke ló kọ́ àbí nǹkan kan irọ́ ẹni tó bá mọ̀ tó dá lójú ẹjọ́ ẹ fi ràn án lọ́wọ́ èmi gangan ò mọ̀ àìhónà. ó dá àwọn ọmọ kí n káàbọ̀ lónìí náà ni nínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè tòní lónìí ọjọ́ 29 29 January tún ti lọ́n ti ẹ̀nu adúpẹ́ tẹ́mi wa ò bá lọ́wọ́ àwa la ṣe ọdún 2025 tá a bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni a tún ti ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí nínú rẹ̀ à ń bọ̀ ní àlọ́ àti ti ń bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ inú rẹ̀ báyìí yóò òun ní lọ́n ti ẹ̀ àwa ń bọ̀ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba àjọkẹ́ ayé ọba àsàkẹ́ ọ̀run ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí ń yọ ọmọ ẹ̀ lọ́fìn tí kì í ti ẹ̀jẹ̀ kọ́mọ ìkan já sọ́fìn kò tó yọ ọlọ́dún àwọn kan nù tán bá ti já sọ́fìn ṣùgbọ́n ó jẹ́ káwọn já sọ́fìn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe mọ Ọlọ́run kì bó o bá ṣe mọ Ọlọ́run pè bó o bá ṣe mọ̀ ọ́n gbàdúrà sí o ní ó ṣe dán Ọlọ́run wò ìwọ tó o bá ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ ẹ̀ lọ́fìn túmọ̀ rẹ̀ ní wípé o ti já sọ́fìn ní ọlọ́mọdé àjá sọ́fìn ṣùgbọ́n tá a bá pè wípé ọlọ́gbọgbọrọ tí ìjẹ́kọ́mọ rẹ̀ já sọ́fìn mo yí padà èmi ibọ̀ pàpà parada ibọ̀ pàpà parada yín lè ní o àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yá ohun wá jọra torí ẹ̀ ní mọ́kẹ́ wà ń kà mẹ́ lọ́hùn. bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ìbárin gínígíní tí kú mi tí kú mo ti kó ń tẹ́ ìmọ̀ jẹ́dé tí wọ́n mọ̀ rìn gínígíní ẹ̀yin náà ẹ múra èmi náà gbàrà lẹ̀ tẹ́ ẹ̀rìn mi gínígíní nínú abẹ́lá comment section ṣùgbọ́n jẹ́ ń kọ́kọ́ rìn tèmi náà èmi number 1 tí ń kọ́ rìn Jésù ló kọ orúkọ mi number 1 ni mo jẹ́ nínú àwọn olóríire number 1 lájọ jẹ́ ẹnìkan jáde lórí mi. ó dá àwọn ẹ tún lè pè mí ní ibà gbáǹkọ́gbìn ibà gbé wọn níbẹ̀ ibà sáré wọlé ibà àlẹ́jẹ́ lè náà rí owó tá a bá sọ lórí ìròyìn lónìí àti inú kọ́mẹ́ǹtì o àtòrí bó ní kọ́mẹ́ǹtì náà bá lè sọ tí ó sì tí àyà sì kà tán wá ní ó yá oníkọ́mẹ́ǹtì tó kọ́ yìí ó yá wá jáde ibo ni wọ́n wò ní kọ́mẹ́ǹtì sí torí ẹ̀ àti kọ́mẹ́ǹtì o àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ àtàyà o kí ni o allegedly gbogbo tá a bá gbé
lórí ìkànnì allegedly ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti wá yé wa owó yìnkẹ́ ní kìíní kan ní tiwa náà yé a ẹjọ́ lẹ́yìn kọ́kọ́ mọ́ ọkọ́ kó tó kọjá ìbọn pàkà kò pé kéyìn náà rèé o èmi náà ni ibà gbé wọn débẹ̀ gangan bus stop tá à ń lọ gbogbo bus stop tá a yà wọ́n gbé débẹ̀ lónìí á mẹ́nu bà á gbogbo ilé tẹ́ rí nú lérèféhùn ojú window láti wọlé ẹ̀yin náà sì rí bí ọ̀rọ̀ ganu sí ibà ganu sí ìwọ̀n ọ̀rọ̀ tv sí rí bí ọ̀rọ̀ ganu sí ṣe ń lọ ní ìsìn wọ́n ti ẹ̀ sọ wọ́n ní Alhaji Wasiu náà wọ́n náà tún kọrin pé gbogbo ẹmbásí pè fáwọn orí elépèlépè lọ pé ewúrẹ́ bá fojú ẹ̀yìn ẹ̀gbọ́nà kí láàrin kí làwọn ará bíi náà fẹ́ gbà nú ìpè téèyàn bá pera èèyàn ní èèyàn Ọlọ́run pàápàá jùlọ gbogbo náà lè èèyàn Ọlọ́run kò sẹ́ni tí ó pera ilé èèyàn Sátánì ṣùgbọ́n àwọn kan wà kan dedicate torí ẹ̀ èmi ò ní torí eléyìí tó ṣẹlẹ̀ kí n kó gbọ́ àfáà pọ̀ irọ́ àwọn àfáà gidi wà wọ́n wà bọ́lọ́mọ Ọlọ́run ọba táwọn tó lọ́run rán gangan tọ́yìn sí ìṣe jàgídíjà gan tẹ́lẹ̀ bá wọn di wípé wọ́n ń tàwọn sí Kristẹni àbọ̀ ń tàwọn sí oníṣẹ̀ṣẹ̀ ẹ̀ ní bá wọn ń bẹ̀ kó ní kálukú ṣe tiẹ̀ ní òye yé wọn débẹ̀ ṣùgbọ́n ìmọ̀ ti fẹ́ yí àwọn àfa orí ẹ̀rọ ayélujára ọ̀pọ̀lọpọ̀ wọn kì í tún ṣe gbogbo wọn tó ráwà ìkó gbogbo wọn pọ̀ ìmọ̀ ti fẹ́ yí hàn lórí ó ti fẹ́ yí hàn lórí àwọn láwọn fẹ́ gbé Sharia wa wọn àti ìgbà Sharia ẹ wo gbogbo èpè ẹ wo bí èpè ṣe ń fò from left and right wọn ní ìmúmọ́ra kankan àwọn àfáà tó lọ ọbẹ̀ gan tó sẹ̀ ń pẹ̀tù sí wọn sáré gbogbo ẹ̀ àwọn àfáà tàn sọ̀rọ̀ sí gan náà tó sẹ̀ ń pẹ̀tù sí àwọn títà wípé àárín yín ṣe ìpè kí lẹ fẹ́ káwọn ojú wo lẹ fẹ́ káwọn èèyàn ti máa fi wò wá wọ́n sì kóra jọ sórí kíní wọ́n sì èpè kan tó sọ̀rọ̀ kan ìpè sáárì èpè kí ló dé èmi ti ẹ̀fẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí gbogbo yín kọ́ àtẹ̀yìntẹ̀ ń pè wá ní antagonist kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀ la èpè ní sáà èpè mo ti rí àfáà kan náà tó ń fi èpè ṣe wáàsí kí ló dé èpè gan ò dá Nàìjíríà gan ná tẹ́ ẹ tún dákún ẹ̀yin náà rí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bọ̀dá Òbísèrè wọ́n ràn yín àwọn àfáà kan láwọn ó tún ganu sí gẹ́gẹ́ bí eléyìí tá a mú alánà tí fi ń ṣe tá a rò pé òun wà lára àwọn ni tó ní àwọn tó ṣe tán àti ganu sí àwọn àbáwòrán èèyàn kankan bó ṣe yẹ kó mọ̀ rí nù ẹ sọ́dà wàdà gbowó sápò ẹ tán èébú ìso èébú bá bú mi èébú òso abiwájú kọ́ lọ́bọ̀ bí ọ̀nà ọmọkànlá àwọn tó ń béèrè iye tí ó tọ́ sáwọn ó dá kọ́lọ́run sí gbogbo wa lólówó kó mọ̀ sí alólòsì bẹ́ẹ̀ náà ni àwọn àmọ́ ẹja wa mẹ́nu lé àwọn àkórí ìròyìn ta ní fún yín lónìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ táwọn fi dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù ẹ́mbásì wùkórè ìdami gbóná síbi tí ń lọ ilẹ̀ gbóná lòun náà tẹ̀ irúgbìn téèyàn bá gbìn ní ó kà á àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbí ẹja tuntun ọ̀pẹ́dá Ọlọ́run ẹ ṣé o mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà tẹ́ ń fi ààyè lẹ́nu kò sáàyè yá mi Sọlá Òdùmọ́sùdà n ò gbúrò wọn ẹjọ́ ẹ bá ń béèrè wọn iṣẹ́ ni mo mọ̀ pé iṣẹ́ ni ó dáa ní kọ̀ọ̀kan èjèèjì àwọn àmọ̀ nà fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí o alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mú lò ń bẹ̀ àmọ̀ ti gbọ́ báyìí o wípé iye àwọn ọmọ Nàìjíríà tí ọ̀rọ̀ deportation máa affect wọ́n ló wọ 5,000 àwọn kan ní 3,000 mo ní ẹ mọ̀ wulẹ̀ bára yín jiyàn asa ti confam pé àwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀ ẹ sì rí nǹkan tá a mú wá fún yín lánàá lára àwọn tí àwọn ọmọ Nàìjíríà tán ní ó fẹ́ sá mọ́ àìsí lọ́wọ́ tó lọ para rẹ̀ mọ́ para rẹ̀ o àwọn èèyàn wà ń bẹ̀ náà kò sí kán káàyàn nílùú kán mọ́ ka Nàìjíríà pé àwọn kan wà àìmọye Nàìjíríà náà ló ń gba Brazil yes náà ló ń gba Panama ń gba Brazil wọlé so nídìí èyí á mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún iye àwọn tí wọ́n ní ọ̀rọ̀ yìí affect ọmọ Nàìjíríà mọ́rẹ̀ èyí sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò ó pè kọ́ padà lé sẹ́yìn náà ti wá rí láríjà ariwo tá a máa pa wípé kò sí bí ìlú èèyàn ṣe bàjẹ́ tó àwọn òmìnira lóòótọ́ ṣùgbọ́n kò sí bí ìlú èèyàn ṣe bàjẹ́ tó bí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn ọlọ́mọdé àríbi anything tó bá ṣẹlẹ̀ sí yàn ń lo èbò kò sí bó ṣe níwèé wọn tó ọlọ́lé rẹ padà nù ọ́ padà sí Nàìjíríà kéèyàn torí ẹ̀ lèmi ṣe máa pa òwe pé mọ́tòrí pa ń lẹ ẹdẹ ká bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ àwọn tí ò dá lọ lọ́wọ́ ó bá wa mú kúrò lọ́nà táwọn ó fi rọ́nà lọ. ó dá a mú ìròyìn wá fún yín lórí rẹ̀ gbogbo bí iṣu ṣe kú tọ́bẹ̀ sì là àti bí ọ̀rọ̀ tàríìfù bó ṣe àti sanction àti fund
gbogbo ẹ̀ ṣàlàkó pọ̀ lórí ọ̀rọ̀ ti Trump torí fọ́ǹdì kan wà ní ìsìn tí Trump lóhùn ò fún yàn wọ́n ó lóhùn ò fún orílẹ̀-èdè kankan lówó ọ̀fẹ́ kankan mọ́ ó sì àfẹ́ ti Nàìjíríà pàápàá jùlọ àwọn tó ní àrùn HIV àti ikọ́-ọ̀fẹ́ gbogbo àwọn oògùn gbogbo àwọn torí tán bá ní wọ́n ń fún wọn lówó kì í ṣe pé káàsì ni wọ́n máa ń fún wọn náà báwọn gbogbo ẹ̀ kì í ṣe káàsì o in fact USAID tí mo gbọ́ wọ́n ní tán bá tí USA bá ní kán fún àwọn èèyàn lówó ṣe mọ̀ pé USAID ni ìyẹn ìrànlọ́wọ́ láti US wọ́n ń ṣe fún health wọ́n tán bá ní kán fún wọn wọ́n ní wọn kì í kówó lẹ̀ gan mo sì gbọ́ toró ti ní project kan tí èèyàn mi kan náà tí ó fẹ́ grant kan tó fẹ́ gbà wọ́n ní kówó lẹ̀ wọ́n bọ́ ṣe procurement ni gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe wọ́n á bẹ̀rẹ̀ ṣe procurement yẹn wọ́n wá ti ní gbogbo àwọn tó ní HIV àwọn èèyàn ní HIV o ẹ̀ẹ̀kan gbọ́mọ́ ni wọ́n tún ní Nigeria is the second largest country mo sì mọ̀ wípé the first largest country tí ó fẹ́ ní jù kò lè yẹ lẹ́yìn South Africa wọ́n ní Nigeria in the whole world wọ́n ní Nigeria is the second largest níbi tó ti ń pín HIV káàkiri a sì dúpẹ́ wọ́n lóògùn ẹ̀ ti wà fáwọn tí ń lò ṣùgbọ́n ní ìsìn bó ni wọ́n ṣe máa lò wọ́n máa gbọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ojú ń dán ìmójú wọn dán ẹ̀ lé mọ̀ sáwọn èèyàn sì ń ṣe tẹ́ẹ̀sì ẹ̀ gangan tó ṣègbéyàwó ní ìsìn ọ̀gá o ó dáa à ń bọ̀ ń bẹ́ gbogbo ẹ̀ lákòópọ̀ lórí ọ̀rọ̀ Trump torí Trump ti fẹ́ ripple effect tí Trump ń ṣe yìí tá a bá sọ pé alágbára ní USA ẹ mọ́jà wà yẹn o àwa kó ń bẹ́ o àwa sáré dé ọ̀dọ̀ Àtìkù níbi tí Àtìkù ti gbóhùn sókè tó ti fi ẹ̀sùn kan ìjọba ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ó ní wọ́n ń fún àwọn opposition ní 50 million àwọn olórí àwọn opposition party àwọn wo náà sì ní opposition party ta ní Nàìjíríà méjì náà ni tó dátọ́nu wọn Labour Party àti PDP wà ló ń gbọ́ tó sọ pé ẹgbẹ́ APC wọ́n pe àwọn ọ̀tọ̀kùnlú kan nínú ẹgbẹ́ méjèèjì tá a dárúkọ yìí pé wọ́n fún wọn 50 million pé wọ́n rán wọn ṣẹ́ pé wọ́n fi owó yẹn rán wọn ṣẹ́ dé tòrútòrú wọ́n sì ní ọmọ burúkú ó dùn ránṣẹ́ dé tòrútòrú wọ́n láwọn ni ò jẹ́ kí PDP kan rí mú mímú ní ẹgbẹ́ òṣèlú ẹ̀fẹ̀ ńlá. bẹ́ẹ̀ náà látara ṣàṣà á dé ọ̀dọ̀ El-Rufai náà inú mítìn yẹn náà ni wọ́n ti jọ sọ èèbò ló tiẹ̀ fi sọ èèbò láàfi bẹ̀rẹ̀ láàfi sọ ti El-Rufai ó dà á sọnù àkójọpọ̀ ròyìn El-Rufai náà ó tahùn sí APC wípé òun ò rí láárí jántán ṣe ẹ wá ń bi mí pé kí ló fà tí El-Rufai àti Àtìkù tí wọ́n jọ ń jókòó ṣe mítìn pé ṣe bí APC ní El-Rufai ṣe bí PDP ní Àtìkù wọ́n pe Òbí náà sí Òbí lóhun ò ṣe ni ó lóhun ò rẹ́dì láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti ṣe coalition pẹ̀lú àwọn tó jẹ́ pé agbára náà sàn wá tó fi ń wá èèyàn kúnra ó ní nítòun ó ní agbára nìkan kọ́ lòun wá ó ní kékeré ní tagbára ó ní ṣùgbọ́n agbára ẹni ó kàn fóun lórí ọ̀fẹ́ láti ṣe iṣẹ́ ìlú ó lóun fẹ́ tún lù ṣe ni ó ní gbogbo wọn tán kóra wọn jọ pọ̀ tán péra wọn lọ́pọ̀síṣàn tán ń wá bọ́n ṣe fẹ́ fa ààrẹ Tinubu ó ní òun náà fẹ́ gbé igbá àdìbò òun sì ń wò pé òun ó na ààrẹ Tinubu ṣùgbọ́n kì í ṣe àwọn tí wọ́n ń fi tipátipúkù wá yìí ó ní wọn nífẹ̀ẹ́ Nàìjíríà àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí yín Peter Obi látànà pé ó bọ́n dá sí so wá lè dá dúró ó lè dá sí ó tún fẹ́ gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan sí ó ń jọ bí ẹni pé Peter Obi nífẹ̀ẹ́ Nàìjíríà èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o àwọn èèyàn ní kì í mẹ́sàn-án mẹ́wàá o á wà á mú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín á sàn lórí ti El-Rufai á wà á mú fọ́nrán ibi tí APC tán ti dá àwọn méjèèjì lóhùn yẹn Àtìkù àti El-Rufai torí El-Rufai náà tanu bá APC o lórí ọ̀rọ̀ pé ó yẹ kán gbé bá kán rèsì bá sókè á sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn ẹ̀mọ́jẹ̀ ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ tí gómìnà kan ń pariwo àwọn wo náà ń pariwo lé lórí ìtaní wọn àti ìtaní tó ń pariwo tó ní tó ń bá gbọ́ pé ẹ lọ ń gbé mú pé ẹ mọ̀ pé kíní mu ní àwọn wo ní ń gbé mú ta ni gómìnà yìí mo sáré pé South West ni ariwo yẹn ti ń wá mo fẹ́ ṣàbòsí ibà àbòsí náà ni. náà bá ní Ọ̀yọ́ ní mọ́tò Sharia ti gbéra mo ní sọ́yọ́ ni mọ́tò ariwo yìí tí ń wá ni wọ́n ní rárá ní sùúrù wọ́n ní Ọ̀yọ́ ní mọ́tò Sharia ti gbéra wọ́n lé ń bẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó gba Èkìtì lọ mo ní kí ló kan Sharia pẹ̀lú ariwo yìí mo ní sọ̀rọ̀ náà ń pariwo ni wọ́n ní àwọn Èkìtì wọ́n lè dànù
wọ́n ní àwọn tèkìtì tún wá ta àwọn tòǹdó lólobó wípé wá o ọ̀dọ̀ rẹ nígbà bọ́ náà tèkìtì bá dúró láwọn tòǹdó bá dúró ń bọ́dà náà bá gbégi dínà ní checkpoint wọ́n ti dọlọ́pàá pàpà dúdú àbòsí mò ń ṣe àbí ẹ ṣe àdúpẹ́ lọ́rọ̀ kan wọ́n bá láwọn ó gba Ọ̀ṣun lọ èèyàn àwọn ló wà lórí àlééfà lọ́sùn from there àwọn ó yà ní Ògùn láriwo tí mò ń gbọ́ yẹn ló ti ń gbọ́ gómìnà Dàpọ̀ ní pariwo pé ike ni mo bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ ọ̀hún anybody tó bá pera rẹ̀ ní ìgbìmọ̀ Sharia kankan kẹ́ ẹ túra yín ká torí tó ń bá dọ́dọ̀ yín tó wọ́n fi tún yín ká ẹni mò ń ṣe ni mo kàn ń paint picture yẹn ni ṣùgbọ́n Dàpọ̀ ó ti yarí báyìí pé òun ò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan anything tó ń jẹ́ Sharia lábẹ́ òrùlé òun nítorí wípé òfin wà nílùú òun ò sì invite èèyàn kankan pé òfin yìí ò ṣiṣẹ́ o àbẹ́lẹ̀ yìí ò múlẹ̀ mọ́ ó lóun ò gbogbo òfin tó wà ló lágbára ti state wà ti federal wà ó ní kán tiẹ̀ mọ́ gbé ìròyìn yẹn dé tí òun ní good of you àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bọ̀ wá fún yín lónìí ni kò ní í dọ̀la ò torí ó ń jọ bí pé àwọn ará bíi wọ́n mọ̀ọ́mọ̀ ṣe mítìn ní ìgbà kan náà fẹ́ jáde sí ṣùgbọ́n a dúpẹ́ wípé àwọn ọmọ Yorùbá àtàtà a resist bẹ́ẹ̀ náà ni àwa kò ń bẹ́ o àwa dé ọ̀dọ̀ arábìnrin kan tí a gbọ́ wípé wọ́n ní ó rí $5,700 lórí e níbi yàrá àtọ́ ti ń gba àtọ́ ti máa ń ṣe break mo wá wò pé ẹ bá ń wò délẹ̀ wo ní ọmọ Nàìjíríà sí ni ẹ bá ń wò délẹ̀ ọmọ bó ni ọmọ ta ni ọmọ kí ló kọ rẹ̀ mo bá ń wò dáadáa ló bá di Yorùbá mo ní wọ́n mú ìròyìn yẹn yí wá fáwọn tèmi ìdí nǹkan rere láti máa bá Yorùbá Ọlọ́run ọba Ọlọ́run káláwọn èmi ò ní dárúkọ ẹ̀yà mi o àwọn ẹlẹ́yà mi owó yẹn ra bá fún ni ẹ lówó yẹn kéré kò yẹ kó dá padà ó dá ilé ìpadà o wọ́n sì gbóríyìn fún àmú oko ẹ̀wà fún yín ọmọ wa ni fọkànbalẹ̀ ọmọ wa ni àmú oko ẹ̀wà fún yín á sọ bọ́rọ̀ sí jẹ́ gangan ó dá o. Bẹ́ẹ̀ náà ni àtúgbọ́ wọn ní ilé ọba tó wọ ẹ̀wà ló bù sí ṣùgbọ́n ilé tó wó lájà yìí ilé alájà méjì wọ́n lè pààyàn ní o kì í ṣe ẹ̀wà kankan ló bù sí o mo ní ṣe ilé ọba ni wọ́n ní ẹ̀mí èèyàn náà kò sẹ́mi wọ́n láwọn èèyàn náà ní gbé bẹ́ẹ̀ bá àjọba àjẹbà wọ́n ní ẹ̀mí èèyàn àtẹ̀mí ọba wọ́n ní the same thing ní níwájú Ọlọ́run mo lóòótọ́ lẹ̀ sọ wọ́n ní ṣùgbọ́n ilé ìwó kí ló ṣokùnfà ẹ̀ lájà lẹ́kọ̀ọ́ mo ní àmúròyìn wà fún ẹ̀yìn tiwa lónìí náà ni kò ní dọ̀la o. bẹ́ẹ̀ nínú ìròyìn mi látúgbọ́ wọn ní Oríyọmí Hamzat tún padà sọ gbá ẹ̀wọ̀n lẹ̀rú bá bà mí mo bá ta má sọ wípé irú bá ní wọ́n mọ̀ rí kí àwọn ará ẹ̀wọ̀n ni pé wọ́n sì ra nǹkan dání mo ní àyà mi wá gbowó wá gbọmọ padà wá gbowó wá gbọmọ padà wá gbowó wá gbọmọ ẹran tí bá ti mọ́ sí nígbà náà àwọn ọmọ wa ló fi kọ́ àwọn bàbá wa àyà mi padà wá gbowó wá gbọmọ àmúròyìn wà fún yín kí náà tún lọ sí ní ọgbà ẹ̀wọ̀n Agodi tán tí wọ́n mọ́ ń gbà yẹn ìròyìn pọ̀ ń bẹ àmúwá fún yín lónìí. ó dá gbogbo ń ta ní fún yín rèé nínú àkórí ìròyìn bó bá di inú àkójọpọ̀ ìròyìn àmọ́ transfer sí lẹ́kùnrẹ́rẹ́. báyìí inú abala tí ó mọ̀ kàn gẹ́gẹ́ bí o tẹ́ fi mí jẹ bá Sanwó-Olé ó yẹ ṣe cheese lẹ́yìn cheese ńkọ́ gbogbo àdúgbò yín tó bá lè mú eyín yín fẹ̀ síta fún ayọ̀ ó ní kẹ́ ẹ pé wọn ò ní dárúkọ àdúgbò kan. ó yàtọ̀ tí dúró déédéé mo fẹ́ yàn ìfọ́tò nu wo ìpàkà ẹ̀ẹ́dì àmọ̀ wọnú abala Sanwó-Olé lọ nínú abala Sanwó-Olé ètò ní àwọn àkọ́kọ́ nínú ìròyìn Sanwó-Olé tá àkọ́kọ́ mọ̀ mẹ́numọ́ ó náà ní ti ìlérí kan tí ààrẹ Tinubu ìjọba ààrẹ Tinubu minister fún education àwọn náà sọ̀rọ̀ yìí wọ́n ní ààrẹ Tinubu ti ṣetán láti máa pín owó fún àwọn ọmọ yín tẹ́ ẹ bá gbà láàyè tàbí ọmọ tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́ láti lọ sí ilé ìwé tí wọ́n ti ń ṣiṣẹ́ ọwọ́ ìyẹn vocational school láti lọ ṣe vocational study ìbò pọ̀ wọ́n láwọn ti ṣetán láti fi owó encourage wọn àwọn fẹ́ entice wọn sí iṣẹ́ ọwọ́ wọn ní àwọn ka iye àwọn ọmọ tí ń lọ fún iṣẹ́ ọwọ́ ní ìsìn wọ́n ní àwọn ọmọ ò fẹ́ kọ́ṣẹ́ mọ́ mo ní ẹsẹ̀ ìjì lójú oorun yín wọ́n ní encourage àwọn ọmọ yín wọ́n ní ìjọba ti ṣetán láti mọ́ fún ọ lówó mo ní ṣé wọ́n gba ṣọ́ọ̀bù fún wọn tó bá ṣetán torí eléyìí náà dáa ṣé ẹ rí privatization tí ò bá ní iṣẹ́ ọwọ́ nú ẹ wá sílùú èbò ìwọ́n tó bá fẹ́ japa tó ọ̀bà tó sì ń tuwó jọ tó ń gbìmọ̀ rí kọ́ sí ọwọ́ o rí kọ́ bricklayer
tàbí kó o rè kọ́ weather tàbí kó o rè kọ́ plumber pàápàá jùlọ plumbering láwọn ìlú kan náà painting náà wo o lè débẹ̀ kó o ṣe kọ́ọ̀sì o èmi ò mọ bọ́ bá ṣe ń ṣe according to their rule ni irú UK ní ìsìn ó ṣe kọ́ọ̀sì irú bí ní ìsìn kó o tó lè practice ó ṣe kọ́ọ̀sì kó o tó lè sí ṣọ́ọ̀bù oúnjẹ lásán kọ́ọ̀sì burúkú kan wà tán mọ́ sí wọn kàn déédéé fún yẹn wọn déédéé gbà kéèyàn sí ṣọ́ọ̀bù oúnjẹ anything tẹnu bá ń jẹ wọn déédéé gbà tẹ́ prepare wọn ní gbà o ó ṣe bàbá ńlá kọ́ọ̀sì nídìí èyí gbogbo àwọn tí ẹ̀ kọ́kọ́ lọ ní experience ẹ̀ náà sí ọwọ́ tá ń lo èbò gan wọ́n máa ń fi èèyàn sakọ ni kí plumber tó wá wo kó tó gbà pé òun fẹ́ wá wo bóyá síǹkì rẹ tó dí àbí nǹkan kan tó mẹ́hẹ nínú ilé rẹ ó lè kọ́kọ́ ní kó o kọ́kọ́ pèsè €100 lẹ́nu ẹni mo purọ́ ẹ kàn pé plumber àbí kẹ́ ẹ rí mọ̀ọ́mọ̀ rí fọ́ àbí kẹ́ ẹ mọ̀ọ́mọ̀ rí fọ́ UK lẹ́wà ẹ mọ̀ọ́mọ̀ rí fọ́ kíní bí sínkì tàbí kẹ́ ẹ rí rọyẹ pẹ̀lú kẹ́ ẹ ní ẹ fẹ́ tẹ̀sí tí Bobby sọ kẹ́ ẹ wá ní kọ́ba yín wá kọ́ńtàtì plumber ẹ rí etí ó kọ̀ charge yẹn jẹ́ agbọ́rọ̀ lẹ́nu mínísítà yìí ká gbọ́ ohun tó fẹ́ sọ ìlérí tó fẹ́ sọ. Yes, we're making technical and vocational education very prestigious now. And please give me about 5 minutes to talk about this technical and vocational education, because this is the big part of our agenda. And as you said, we have to. You today you go you're tiling. You go to most construction sites. The tilers that you get there from Republic of Benin, Togo. That should not be the case. We have to build this big part of our educational system. We're bringing it back, and we're bringing it back with full force. You go to, like you said, you go to any UK, US today. A plumber earns more than a doctor. An electrician in England earns more than a doctor. So what are you talking here? So we want to now bring this pool of workers back. So what we're doing with our technical and vocational education is that we've laid out a four-step approach here. We would pay students to go to those schools. We've modeled how much we're going to pay them when we roll the program out. We'll be announcing that. We'll pay them to go to school. That's step one. Step two, the school that they're actually going to, we will pay them decent tuition fee there, because we need to really unlock a new value chain in our technical education system. They will make money from tuition coming to them, so that they can expand their workshop, they can expand their infrastructures. And on the third step is what we call the mastercraft person. That's where they learn the practical skill. What we've done is that we've changed things. We really 360-degree change the education, the instruction. We will change the instruction at this technical college to what I call reverse Pareto rule. What is Pareto rule? What is success? Pareto rule, what is success? Success is 20% policy and 90% implementation. So what we will be doing with our technical education it will just be 20% didactic and 80% hands-on training. On the step 3, let me go back there. We pre-qualify the mastercraft persons from large industry to medium-sized industry and the small-sized industry. I'll give you an example now. We go to the artisan level. Say you want to train our students on tiling. We'll go, we quality assure you that you have the capacity to train them. We'll ask you how many students can you train. 10 students. We'll give you 10 students, and we'll pay you for each of those students every month. We will go back to come and check to be sure those students are being taught properly. We will recruit 774 performance monitoring officers for each local government that will go around to ensure those students are getting the right practical training. We've designed three kind of instructional center here. The first one, the skill training center. The second one, the Vocational Enterprise Institute and the technical colleges, both state and the federal technical colleges. For the skill training center, it will be 6-month training, and that will be open to people that drop out from school, people that didn't finish primary school, people that didn't complete the GSS. You'll have 6 months of training there. And we've been very careful and deliberate in the kind of skills we will be training at these schools. We've done labor gap analysis to see what skills are needed. And we're also incorporating new emerging skill sets. What are the skills that are missing within the society? Oh, now look at now. We have CNG conversion. The president we're going big on CNG conversion. We're going to be training CNG conversion technicians, solar installers, and renewable solar and renewable energy. We're going to train technicians to manage, to install, and to repair, and also mechanized farming, and as well as other things like plumbing,
electrician, woodwork, and several others, and livestock production. We've cut down before. There were about 98 skills in a skill compendium. We've cut it down to about 26 that we know things that are relevant to the needs of our country today. And we're not doing that alone. We're also doing labor gap analysis to train people. We go to a state. If today a labor gap analysis shows that in FCT we have more need for tilers, we have more need for plumber, or we have more need for livestock people, more need for livestock technicians or mechanized farming technicians, we will zero in on those training so that we're not producing. We don't turn around to produce people and not have job. We want to train them so that they'll have job. And it's step 4. As they're finishing their training, we will also give them entrepreneurial grant to start up. If you want to start up, you get entrepreneurial grant. And the other thing the president has added to this that, okay, beyond the entrepreneurial grant you're giving them, what about if they need more money? President instructed, directed me to meet with the Bank of Industry CEO. We've met that they cannot arrange for a top-up credit, single digit. No, let's go going by their plan gidi ni yóò wùyàn ṣùgbọ́n kọ́lọ́n jẹ́ kan lè ṣe o plan gidi ni tán ọmọ ìbá tiẹ̀ padà sẹ́nu iṣẹ́ tán kó ń di yahoo ọwọ́ tó bá dilẹ̀ lè ṣùnà pé ńgbà náà ṣùgbọ́n wọ́n ti ní àwọn oníṣẹ̀ṣe ti ní kì í ṣe ṣùmọ̀ ẹ rí i pé mo yá hà tiẹ̀ mo yá kọ́ tiẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan ṣe rí ọwọ́ tó dilẹ̀ ní mọ̀ hùwàkùwà kiri àwa tá a wà ní diaspora ọwọ́ wa ò dilẹ̀ ni lòfin ṣe múlẹ̀ ń bí ó dé láti fi iṣẹ́ ìwọ̀nba ọjọ́ tó o bá ní kò sáyè gbẹ́dì ẹ̀sìn ó fi sùn ni kó o tún lè ní agbára láti o lè rìsáàfù páwà rẹ láti fi iṣẹ́ mi kò ní mọ̀ jábélé kiri n ti ń fa wàhálà Nàìjíríà nù àwọn èèyàn wà lazy. ó dáhùn náà lẹ́sìn gbọ́ yẹn o àwọn èèyàn wá sọ fún mi pé ẹ mọ̀jọ̀ dúró lè rí nìkan o ẹ sì lérí kan lọ́jọ́ sí o ẹ sì lérí fún àwọn tó bá ti parí school higher institution tó ti parí university tó ní degree ṣùgbọ́n tó tí níṣẹ́ ẹlẹ́mọ̀ fún allowance títí dìgbà tó fi ríṣẹ́ ṣe o àwọn ọmọ yìí ò tí ì sọ àti gbọ́n kankan pé ìjọba ń fún ọ lówó eléyìí lẹ tún fẹ́ fowó ẹ̀ńtá ìsìn wọn báyìí ṣe fún ọkàn tó bẹ̀rẹ̀ ni bẹ́ẹ̀ ni tó bá ṣe tán náà ṣe ẹ̀yìn lẹ̀ torí wọ́n ṣe freedom àbọ̀ yìí ṣe freedom vocational school ṣe gba ṣọ́ọ̀bù fún ọ ṣe empower wọn àbí iléeṣẹ́ tí ó gbọ̀n ṣiṣẹ́ ti wà wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o ẹ̀ ń bá ṣe dópin lágbàlá ṣùgbọ́n inú wa dùn fún ìgbésẹ̀ yẹn á wà lọ tààràtà lásìkò báyìí lọ́dọ̀ Sanwó-Olú ó mọ̀ ní pírójẹ́ẹ̀tì kan tí wọ́n ń bá lọ wọ́n ní wọ́n sì ti bẹ̀rẹ̀ tipẹ́ ṣùgbọ́n wọ́n ní Sanwó-Olú ló ti pàṣẹ fún àwọn tí ń ṣe pé 12 months péré lòun fún ọmọ ní ṣe adúrú létí mò ń wò yìí General Hospital náà pè ní area ọjọ́ town gbogbo ó ń súnmọ́ gbogbo tẹ́ ẹ bá ń lọ satellite town Festac ìyànà ọba gbogbo Lagos Badagry express road yẹn gbogbo vicinity yẹn kò ló dáa bẹ́ẹ̀ mo ní vicinity tán ti ẹ̀ gbé lóyún ẹ̀rí bó ṣe pọ̀ mo ló dáa bẹ́ẹ̀ nítorí wípé ẹ̀ ń bá gbé ní Dìímùrì tó gbé ní gbogbo sáìdì ìyànà ọba yẹn yóò mọ̀ wípé General Hospital ẹ̀yọ kan ṣoṣo náà ní mbẹ̀ ládùúrò bí a kó wọn jọ nǹkan ṣe tó yẹn ní sáìdì Ìdìímù mọ́ gbogbo axis yẹn ni o mi ò mọ̀ ti sáìdì àti mọ́ lọ sí mo ní ládùúrò bó ṣe tóbi tó yẹn General Hospital ẹ̀yọ kan eléyìí wọ́n rí eléyìí ṣe. a gbọ́ pé gómìnà Èkó Sanwó-Olú kàn sí General Hospital tuntun ní agbègbè Ọjọ́ wọn àti ìparí iṣẹ́ ń bẹ̀ ṣùgbọ́n wọn ní iṣẹ́ ò dúró ń bẹ̀ láti wo ibi tí iṣẹ́ dé dúró tẹ̀gán ní ẹni bá gbé ní àdúgbò yẹn a rí dájú wípé ó lẹ́tọ̀ọ́ kan kọ́ General Hospital míì síbẹ̀ wọ́n ní wọ́n ti rájí ṣubú wọ́n gbìyànjú o wọ́n ní orí 6.5 hectares of land ni wọ́n kọ́ sí bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní iṣẹ́ ń lọ gan-an every day ni àti pé wọ́n ní yóò gba bẹ́ẹ̀dì tó tó 280 beds ọgọ́rùn-ún méjì àti ọgọ́rin kan 280 beds nígbà wọ́n náà kọ́lé àwọn resident doctors ọ̀tọ̀ wọ́n ní bíi 4 blocks nìyẹn wọ́n ní emergency unit wà lọ́tọ̀ ìgbàlódé sí gbogbo ẹ̀ mo wá ní àwọn nǹkan tó kò nù bẹ̀ ńkọ́ torí a gbọ́ pé wọ́n ṣe hospital kan wà ní Ogun State wọ́n kọ̀ wọ́n sí látijọ́ wọ́n kọ́ hospital kalẹ̀ wọ́n ra nǹkan sínú rẹ̀ ẹ mọ̀ jẹ́ kélé yìí orí bẹ́ẹ̀ wọ́n ní kò ní rí bẹ́ẹ̀ mo ní ó dáa o àwọn picture ẹ̀ náà lẹ̀ ń wò mo ní àwọn iṣẹ́ kéékèèké tí ìjọba bá ń ṣe náà bó ti jẹ́ pé ẹ̀tọ́ wọn ni láti ṣiṣẹ́ á mọ̀ mu wá fún ẹ̀yìn èèyàn wa kó mọ̀ jẹ́ wípé n tí ò dáa tíjọba ń ṣe nìkan là mọ̀ ń ròyìn ẹ̀já ròyìn kan tán bá ṣe tó dáa náà káà náà mọ̀ jẹ́
ìròyìn kíní ó rí àwọn ẹja wá dé ọ̀dọ̀ Afẹ́nifẹ́re o but this time around Afẹ́nifẹ́re ti bàbá Adébánjọ ni àwọn ọ̀rá gbóhùn sókè wọ́n ní kí ààrẹ Tinubu kán rìlíìsì Nnamdi Kanu lámì wá ní Afẹ́nifẹ́re Ìgbòho l'Afẹ́nifẹ́re ń dá sí ọ̀rọ̀ Ìgbò bó ti ẹ̀jẹ̀ pọ̀rọ̀ ọmọ Yorùbá bó ti ẹ̀jẹ̀ pọ̀ ọmọ Nàìjíríà kan náà ni inú Nàìjíríà náà wà ṣùgbọ́n Ìgbòho ni Afẹ́nifẹ́re ń dá sọ̀rọ̀ Ìgbò lẹ́yìn wá ní ṣé ẹ mọ̀ pé bàbá Adébánjọ ẹ mọ̀ pé Afẹ́nifẹ́re ti pín sí méjì ni pé bàbá Adébánjọ gangan wọ́n gbé ọ̀rọ̀ Òbí Peter Òbí gan sórí wọ́n fẹ́ kí Òbí wọlé láwọn ìwá ní wọ́n fẹ́ kó Òbí wọlé ó ṣe wá jọ̀wọ́ Tinubu náà ti wá ń béèrè ìtúsílẹ̀ kìíní mo ní wọ́n ti gbà pé pírẹsidẹ́ǹtì náà ni wọ́n ní kó hàn lẹ́tọ̀ọ́ àti béèrè mo ní kí ló dé táwọn fi lẹ́tọ̀ọ́ àti béèrè lọ́wọ́ Tinubu wọ́n ní àkọ́kọ́ wọ́n ní Tinubu kọ́ ló fi Nnamdi Kanu síbẹ̀ mo ní ṣùgbọ́n ṣe bí Tinubu ló wà lórí oyè ní ìsìn wọ́n ní ẹlẹ́ẹ̀kejì wọ́n ní bàbá Adébánjọ ò ní ẹnu ọ̀rọ̀ láti béèrè nǹkan kan lọ́wọ́ ààrẹ Tinubu nítorí wọ́n ṣe ẹ̀tanú rẹ̀ mo ní iyì náà ni pọ́n béèrè nígbà tí Tinubu sì ti wọlé ní ìsìn wọ́n ti gbà pé pírẹsidẹ́ǹtì àwọn ni bẹ́ẹ̀ bá sì wo ohun tí bàbá Adébánjọ náà ń sọ wọ́n ń sọ wípé kí ọ̀rọ̀ equality náà ń sọ wípé kí Yorùbá jẹ́ kí Ìgbò náà jẹ́ pé wọ́n ti marginalize Ìgbò jù ṣùgbọ́n ń jọ bí ẹni pé Afẹ́nifẹ́re tí wọ́n ó fẹ̀gbẹ́ ti Ìgbò mo ní àákùkù múrò ìwà ìròyìn làwọn wá kà wọ́n ti ní ibo la fìsì àwọn òfìsì bí kankan ní ìròyìn o torí bí èèyàn bá ti ń fi ibì kan gbogbo ọ̀rọ̀ táwọn ọmọ Nàìjíríà ń sọ làwa mú wá fún yín àfi síbì kankan nínú ìròyìn lọ́dà àmọ́ jẹ́ yín lábọ̀ bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lórí ṣùgbọ́n èmi ní ìfura kan wípé yóò fẹ́ tó táìmù bóyá tán bá fẹ́ dìbò báwọn olóṣèlú ṣe mọ́ tí mo kàn ń ní ìmọ̀lára ni o èèyàn kan kò sọ fún mi o allegedly ìmọ̀lára allegedly ni o pé yóò fẹ́ tó táìmù bóyá 2026 tán bá ti ń gbáradì fún ìbò tán bá fẹ́ mọ́ gbáradì fún 2027 ẹ rí i pé ìgbà yẹn náà fẹ́ tú Kanu lẹ̀ àdúrà làwọn àgbà káwa sáàtùwọ̀n náà lọ́kọ́ ló ń bá wa ṣe kí ìyanu kan ṣẹlẹ̀ kó ti àwọn ọmọ Fúlàní torí ó ti ń tì wọ́n bọ̀ ó ń rìn wọ́n bọ̀ kó wá rìn wọ́n délẹ̀ káwa rọ́nà lọ. ó ra àwọn ẹja adé Zamfara o níbi tán ní àwọn DSS wọ́n ti mú àwọn kan tán ń dì pẹ̀lú nǹkan ogun abẹ́ẹ̀rí gbogbo tán gbà rocket propel grenade machine gun méjì wọ́n pọ̀ nǹkan tán gbà ẹ wo oríṣiríṣi ìbọn wọ́n bí tán ti ń bọ̀ láti Níjẹ̀ ń gbàbọ̀dẹ̀ fún Nàìjíríà ó dìgbà tí Nàìjíríà bá kojú tán kóró ojú sí wọn gidi orí bọ́dà bẹ́ẹ̀ ó kàn sí gbalaja lẹ̀ wọ́n dẹ̀ ń gba ibẹ̀ ṣe iṣẹ́ láabi. We're able to apprehend some of these guys around Oranamoda and Zurmi Road on their way to be delivered to the bandits. This was made possible based on the collaboration as well as the assistance the Zamfara State government is giving to all the security forces in combating this criminality, and it's yielding results and it's encouraging, and we will continue to support them. It will be interesting to know most of these guys are indigents of Zamfara State. They're not foreigners, and he's not the only one. We have had cases like that within the last 2 weeks, and if you see the revelation, this is just the one that is coming to the media, but we have more of such. When they started tracking this guy from where he came from through the Niger border up to when he got to Aranamoda axis, and therefore the appeal here is to also intensify effort in terms of securing our borders so as to prevent this kind of situation going forward. abẹ́ẹ̀rí ó ní díẹ̀ ó lélẹ̀ gan bí ìgbà tán bá kán omi sẹ́nu ni nínú adúrú àwọn tí àwọn mú tí ọwọ́ ń bà ó sì jẹ́ ọmọ Zamfara gangan lélẹ̀ báyìí tó jẹ́ pé òun ló ń ṣe agbódegbà fún iṣẹ́ láabi láti Níjẹ̀ lẹ́yìn ní agbára o kí wàá ní ẹ̀yin fẹ́ kíjọba ṣe lórí ọ̀rọ̀ bọ́dà wọ́n sí bọ́dà lẹ́gbàáyàwó ní ọjọ́ tí mo wò nínú kinní báyìí tí mo ṣe bọ́dà Níjẹ̀ rèé náà ń wọlé tán ń bọ̀ bó ṣe wù wọ́n yìí ó ga o. ó rà wọn àníríjú báyìí lọ́nu abala tí a náà wọlé ní pápá àmọ́ wọnú abala èyí olólùfẹ́ wa abala comment section
òótọ́ is your handwriting is a golden written on the wall, inscription on the wall. Ṣùgbọ́n yóò bá yín sọdún yóò transcribe ẹ̀ yóò sọdún gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ nínú ohun àyá nínú abala comment section ń tẹ́ ẹ kọ́lẹ̀ ni o yóò dáa fún gbogbo wa. Ó yá àyá bí àwọn èèyàn wa débẹ̀ pàápàá àròjọ mùsùlùkù. Mo wá kí n káàbọ̀ sínú abala comment section tòní o. Àfúnkẹ́ James onímájẹ́ kó dùn mí Fáṣẹkẹ́ yóò dáa fún yín, known as Magic Fashek. Àwọn èèyàn gbé Fáṣẹkẹ́ yẹn wọ́n ń gbé lura Fáṣakin làwọn kan ń kọ. Ló kọrin yẹn o, he died in 2020. Papio send them the rain. I knew him to be a singer and songwriter. Ekweto sa yóò dáa fún ìyàwó Àfúnkẹ́ James. Bẹ́ẹ̀ náà ni at More Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Magic Fashek lẹ́fi wọlé lónìí ẹ̀yin náà gbà á. At Francis, okay, wọ́n ní got your new name bro, take my sorrow away lẹ́fẹ̀ẹ́ kọ́ news wa ó tún take his sorrow away ọlọ́mọ ni ọlọ́run kan fara hàn gbogbo ọ̀nà ni ẹ ṣe ọ̀dà fún yín at Francis, okay. Bẹ́ẹ̀ náà ni at Niger's Wonderland wọ́n ní kudos to the traditional rulers for settling the matter kí wọ́n jọ̀wọ́ bá a sọ fún President Tinubu nípa orílẹ̀-èdè Yorùbá kó ṣeé ṣe lọ́dún yìí Yorùbá nation ní kíákíá ire o. Àwọn èèyàn múra lẹ̀ gan fún orílẹ̀-èdè òmìnira dùn wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́ sí a. Bẹ́ẹ̀ ni at Lara ọmọ Ọlọ́run wọ́n ní the song was sung by Magic Fashek when there was no rain in Nigeria as at that time which time ẹ̀kọ́ déètì but after Magic sang the song rain fell. Òótọ́ ni torí ẹ̀ náà ṣe ń pè ní prophet of music. At Salvation ìgbàlájọ bí wọ́n ní ẹ̀yin àfáà wa Ìjẹ̀bú rẹ̀ wọ́n ní àwo olùgbẹ̀bẹ̀ ní o ẹ bá mi fi ojú àánú wa Àyìndé ọmọ alájà wa bàbá oníkejì pàtì ẹ̀ ti ní àwọn ti dáríjì hàn Fájẹ́kí ìran májẹ̀kódùn mi ibẹ̀ nìkan lẹ́gbàá ní ó kọrin Magic Fashek abẹ́fẹ́ kan Yorùbá ni ló kọ send down the rain ẹgbàá òjò rọ̀ ó sì wú olú ilé olè lẹ́kọ́ òkú ọ̀lẹ́lẹ́fẹ́ kọ ẹ mọ́ bá ń kọ́ kíní ìdàdà wọ́n mọ̀ bínú o ó dá àwọn ọ̀ka mọ́ mo ń ṣe ni ní ọdún tí ó kọ́ ibà therapy mo ganu fún ẹ from Louisville Kentucky USA wọ́n náà ganu ayé mi o ẹ̀rì sọ́ra yìí o bẹ́ẹ̀ ni àti white me wọ́n ní ganu lànà tó kọ ganu see if I came and has turned this unforgiving bunch of religion bigots into showing their true colour of jàgídíjàgan and ungodly behaviours ṣùgbọ́n gbogbo wọn kọ́ o ṣé àwọn fáwọn àmọ́ sọ pé tá a bá ń là tá a bá ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká mọ̀ là bàbá oníkejì bàbá tọrọ kàn gangan báyìí tán fi àbùkù tán tẹ̀lé àbùkù wọ́n ti ní àwọn dáríjì Wàsíù wọ́n nítorí àwọn tí ìṣẹ̀lẹ̀sìn àwọn causing like this on this K1 issue by these alfas imams is not appropriate ṣe wá rí oyè kan náà wá padà lọ sí àmúrelé wọn dáadáa kán rí padà wá rí ṣe nà sí àwa sí fún àwọn àfa àwọn ọ̀pọ̀ nú àwọn àfa àwọn ìpè pọ̀ ṣé pé wà nù Kùránì ni kò jẹ́ sí ń bẹ̀ èpè pọ̀ ẹja sóòótọ́ ń bi tọ́rọ̀ wá wù ní kẹ́ pè mí ní antagonist ẹgbẹ́ bá ń sọ̀rọ̀ sí àwọn pásítọ̀ kan tó bá ká wọn lára pápápá wọn á lọ ilé ẹjọ́ àwọn kan sì wà nílé ẹjọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí èèyàn ṣe dunamis kọ́ ni àbí wọ́n wà nílé ẹjọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí wò lè pè èpè ṣùgbọ́n àmọ̀rírì àwọn tí kì í sẹ́nu wọn kì í ṣe gbogbo wọn àwa ìkó gbogbo wọn pọ̀ wọ́n ti pè wá lálábòsí lórí bíi torí pé àwa aláìkó gbogbo wọn lè kó gbogbo èèyàn pọ̀ tó fi mọ́lọ́pàá lè kó gbogbo wọn pọ̀ àwọn tó dá wọ́n kàn sọ wọ́n ní. At Mary Adesanya Ọ̀gbẹ́ni Bobby ẹkùnsí ọpọlọ o ṣé ó bójúmu bí àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe ṣe tún gbé gàárì tí ẹlòmíì kò rówó rà wọ́n tún kó lọ sí ìlú òkèèrè láti lọ tà ó dáa bẹ́ẹ̀ mọ́ mi ó dáa o kíkó gàárì rẹ̀ kọ́ ni ó sọ pé káwọn èèyàn mọ́ rówó rà tí ó mú kílẹ̀ wá dànù tá a bá gbòmìnira tán tá a wọnú òmìnira wa tá a gba Yorùbá nation gangan a ní tá export jáde táwa gan a jẹ exporting Nàìjíríà nísìn importing country ni mo gbọ́ pé wọ́n ti import ìtayín tó fi ń tayín ó dáa o kò dín àwọn tí ń ta gàárì lọ́wọ́ o in fact yóò jẹ́ kí àwọn tí ń gbin ẹ̀gẹ́ àwọn tí ń ṣe gàárì kan tún pọ̀ sí ni ó tún provide market fún wọn
ó tún provide employment. Bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Richard Ibidapo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, thank you for the sport news. Yes, I'm satisfied. Ire o bàbá wa tó ní káwọn gbé sport rè asádọ̀gbọ́n gbé kan lánàá ọlọ́run ló mọjọ́ tá a gbé mi àmọ́ gbé mò ń ṣe ni. At Iklasabudulai ẹ mọ́ bínú orúkọ yẹn mo fagídí pè ní Iklasabudulai ṣé mo gbàgbọ́ àwọn májẹ́ Fashek send the song send down the rain. Ọ̀gbẹ́ni Bobby, I need something from you. I would like to borrow àyà from you for just 1 year. Mo fẹ́ fi àyà yá $1 million lọ́wọ́ Donald Trump. Ẹ̀yin ẹ bá ń dán lóhùn ẹ bá ń wọnú DM wọn ẹ bá ń gbèjà àyà. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́dúró dolúwa ẹ̀ ní pòfo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó yẹ kí àwọn àáfàá máa ní àmúmọ́ra o à ń ṣe Ọlọ́run ní ìṣẹ́jú ń darí jìn wá kí ni kí àwọn pásítọ̀ bíi bàbá Adébóyè Dépò bẹ́ẹ̀ nínú àwọn pásítọ̀ tó lórúkọ tí wọ́n ń bú tí wọn kì í dá wọn lóhùn bẹ́ẹ̀ ni kò dín ọlá àti iyì wọn kù. Ẹ mọ inú mi ṣá ó yẹ kí àwọn àgbà àáfàá mọ́ ní àmúmọ́ra ó lè jẹ́ ẹni tí Alhaji Wasiu ń bá wí kí wọ́n ti ní ìjà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn kò ṣeé sọ ní ìta gbangba ẹni tó gbé fídíò yẹn jáde ni kò ṣe dáadáa. Alhaji Wasiu ẹ sọ pé ẹ ṣe pẹ̀lẹ́ ní ilé ayé o rọra ní ilé ayé àbí musa ti kà gbà ọ̀rọ̀ yín make sense sí àgàn pàápàá jùlọ sí mi. Nǹkan kan tó kàn bẹ́yìn àjà ò jẹ́ ni pé agídí tí Alhaji Wasiu ń ṣe agídíhùn náà nìkan náà ti sọ ẹ mọ́ bínú ṣùgbọ́n orí ọ̀fẹ́ ni ọ̀rọ̀ yẹn ó jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn torí èmi ò mọ tí èèyàn ń ṣẹ̀sì fún tí ò bá lè ní sùúrù. Wọ́n pè yín pé ẹ ganu ẹ sì fi ṣàwàdà kẹ́ ẹ kó ń díẹ̀ ẹ wá bẹ̀rẹ̀ èpè ẹ̀ ń fún lọ́jọ́ méje yóò kú ni. Aṣáàdúpẹ́ lọ́wọ́ àwọn àfáà tán ti lọ́rùn dáríjì báyìí. Bẹ́ẹ̀ náà ni at Arẹwà ẹwà yín kò ní burẹ́wà wọ́n ní máa jẹ́ Fashek sing the song ẹgbàá. At Falsat Garba wọ́n ní ibà rìn gìnìgìnì ẹ̀kú iṣẹ́ takuntakun ẹni tí ó kọ orin tí a fi wọlé lónìí ni máa jẹ́ kó dùn mí Fashek lẹ́kọ̀ọ́ ìrọ̀ Fasheke ibẹ̀ ló ti yọ Fasheke ó dà pé àwọn ẹ̀dọ́ ló máa ń jẹ́ orúkọ yẹn. Wọ́n ní tí a túmọ̀ sí máa jẹ́ Fashek òjò kò rọ̀ ní àsìkò ní ọdún náà ló fà á tó fi kọ orin yẹn lẹ́yìn orin náà ni Ọlọ́run wá jẹ́ kí òjò rọ̀ tí ó sì dúnlẹ̀ gidi èmi náà ganu sí ni o pẹ̀lú ìfẹ́ yọ̀dà fún yín wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ ẹ ganu everybody ń ganu báyìí. Bẹ́ẹ̀ náà ni at Adenike Adesanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó máa kú iṣẹ́ ribiribi tó ń ṣe lórí iṣẹ́ ọmọ ìlú o Ọlọ́run á máa bá wa ṣe o kí ni àwọn ọlọ́pàá ń sọ ṣe bí àwọn ló ń dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ Sowore ń sọ nípa ẹ̀ ẹni kó mórí wá kó fọrùn sí wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Lẹ́yìn lọ́ọ̀fù wọn gbé fúláwà lé wọ́n bú sẹ́rìn from Rhode Island wọ́n ti dá mi lẹ́kọ̀ọ́ lórí Rhode Island tí mo ń sọ mo máa fi ẹ̀sì sí wọ́n láì fi kì í fi ẹ̀sì sí bẹ́ẹ̀ náà ní Chicago wọ́n ní Chicago lẹ́ ń pè ọ̀dà àmọ́ lọ́jọ́ kan ìyá mi Adébẹ̀rọ̀ wọn ní láti mo ti dárúkọ wọn ní tíṣà mi báyìí ó bá ti dọ̀rọ̀ ìbò pàápàá jùlọ ìbò USA wọ́n ní we love you from Yorùbá Nation àwa náà love yín. Bẹ́ẹ̀ náà ni Saheed Soli wọ́n ní máa jẹ́ Fashek from Ekiti State I believe mi ò rò pé Ekiti ṣùgbọ́n mi ò mọ ibi tí ó ti wá ní sáìdì Yorùbá ṣùgbọ́n sáìdì ti Ẹdó wọn mọ̀ bóyá ìyá rẹ̀ ni àbí mọ̀mọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní èmi ni Tóyìn láti Sùúrùlérè brother Bobby àgbọ̀n máa bí wọn K1 kò lè regret láyéláyé ó ganu ó tún jẹ́ kí K1 lókìkí sí ni ó ní gbogbo ayé fi ń dásà nísinsìnyí torí wọ́n ní bóyá K1 bóyá àwọn ẹbí sọ̀rọ̀ sí K1 wípé ọ̀dọ̀ ẹ̀ ní gbogbo àwọn àáfàá wà ṣé ìwọ nìkan ni ìyá bí ni bóyá ìdí nìyẹn tí K1 fi bínú mo tún láìkì ọ̀nà tẹ́yìn tún gbà wó yìí o pé bóyá àwọn ẹbí ẹ̀ gan ló ń sọ̀rọ̀ sí pé ṣé ìwọ nìkan ni ìyá bí ni gbogbo òkìkí gbogbo ògo ọ̀dọ̀ ẹni gbogbo wọn ń lọ a lè sọ Ọlọ́run ló mọnú arínúròdì lọ́lọ́run. Àtẹ́wọ́ ọwọ́ làwa ń rí tó bá ní Ọlọ́run rínú rẹ̀ jẹ́ káwọn èèyàn náà rọ́wọ́ rẹ̀ ìfifarahàn àti body language bọ̀dà Wasiu ó mú gbèrágà dání ló jẹ́ káwọn èèyàn dẹnu bò wọ́n. Bẹ́ẹ̀ náà ni
At Joseph Oyèkánmi wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby ṣé àwa tí à ń pariwo láti gba Yorùbá nation nìyí. I was totally disappointed when I saw our Obas, including Oni of Ife, speaking English on their sittings. I don't know when we have Igbo and Hausa among Yorùbá Obas. Kò yé mi náà o. N tó mú ọmọ sọ òyìnbó kò yé mi rárá. At Yawarafia, at Yuwa, on Sowore case, there is no true and well-educated people in the judiciary system. Ẹ ti kó gbogbo wọn pọ̀, ẹ mọ́ gbàgbé ìyá wa pé àìkó gbogbo wọn pọ̀ lórí ìkànnì. Àwọn kan wà, wọ́n kàn lè sọ wọ́n. Wọ́n ní they all need to go back, gbogbo wọn náà nìkan to go back through on the judiciary laws book to go and amend the laws, except they are following the Fulani's constitution. Not for the whole nations. We have to get a Yoruba nation to segregate from this mess. Bẹ́ẹ̀ ni at Rufus Sunday wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby send down the rain was by Magic for check. Wọ́n tẹ love lé lórí yọ̀dà fún yín. Àbójú ń rọ̀ lọ́dọ̀ yín náà ẹ̀rì ìwò ta. At Dorcas Rodolúwa tún mi ṣe wọ́n ní májẹ̀kọ́dùn mi fàṣẹkẹ lẹ́fẹ́ kọ́ kì í ṣe àìló wà bẹ́ẹ̀ fàṣẹkẹ Magic fàṣẹk ló kọrin o tó bá jẹ́ wípé àwọn àfáàyè jẹ́ bí bàbá Adébóyè tí 1000 sì ń sọ̀rọ̀ sí 1000 kìíní ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á ti rán Ṣàngó sí àwọn tó bú wọn o nípa ìṣó wọn la ó fi mọ̀ wọ́n o. Ọ̀rọ̀ Sharia yìí ti sú mi o kí Ọlọ́run tètè gba Yorùbá nation fún wa kíákíá o àmín from Providence, Rhode Island. Ó dà fún yín. Bẹ́ẹ̀ náà ni àti Yẹmí Ìgè wọ́n ní many things to comment on but no time about Sowore olóòótọ́ ìlú ní ìkà ìlú ṣùgbọ́n ní ọjọ́ kan àjàgà yóò já àmì o on education. Wọ́n ní tí wọ́n bá fi ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ sí curriculum yóò dára púpọ̀ o. They started when they changed system to JSS 1 and 3 and SS 1 and 3 but they didn't manage it well. Tí wọ́n bá tún gbé tí wọ́n ṣe ní ọ̀nà tó dára ìgbésẹ̀ náà dára púpọ̀ òótọ́ ni iṣẹ́ ọwọ́ àtẹ́lẹwọ́ ẹni ìtàn ní jẹ ni iṣẹ́ ọwọ́ ó jẹun ó lékùtà ń lo èbò. At Elizabeth wọ́n ní bàbá you should have let your good work speak for you instead of imprisoning him during festive period. Ìyẹn bàbá afẹnumba wípé bẹ́ẹ̀ tí ẹ ti fi délé sẹ́wọ̀n during ọdún wọ́n ní kò dáa. Truth is bitter. If we want process we must abide by truth. Yóò dáa fún yín. Àtọmọlára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ọlọ́mọ ní ibà gbé wa débẹ̀ ibà ròyìn àsìkò fún Yorùbá nation nípa ti generator tí gbogbo àwọn ènìyàn tàn yẹn. Ìyà ló ń jẹ́ mo kúndùn pọ̀nmọ́ ẹran kí ní ń bẹ lára wọ́ nítorí wọn kò rọ́nà mìíràn láti rí iná tàn wọn kò dẹ̀lé wà nínú òkùnkùn so they are not happy because too much pollution everywhere. Orin àkọwọlé ètò ní máa jẹ fàṣẹ ló kọrin náà o ẹ ṣe yọ̀ọ̀dà fún ibi tí screen gbé mọ́nu. Torí ẹ̀ la ṣe ní kẹ́mọ́ bá kọ́ ní 5 lines ẹ mọ́ bínú. At ìyàwó Elizabeth oyin ní àmúnà Ọ̀gbẹ́ni Bobby area well done God continues to lead you right amen. Májẹ̀kódùn mi fákẹ́yẹ fáṣẹkẹ ló kọrin wa ò ní o. Wọ́n ní ó yẹ kí àwọn àfáà yìí ní ìdáríjì o. God bless Kábíyèsí Onírìṣà and all the others as they involved on this matter. Bàbá fẹ́ ọjọ́ yín máa dalẹ̀ o ibà kọlà sóhun èmi lẹ̀ ń ké sí. Yorùbá nation no going back good night from Dallas Texas. Wọ́n bu ìfẹ́ wọ́n fi kó bí owó bù fún wa. At Baliki Ṣọfọlá àwọn ẹ̀ka alẹ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta sálàáfíà lẹ́wọ̀ àti àyà ó ti tọ́jọ́ mẹ́ta tá a ríra nù ìyá wa máa jẹ́ fàṣẹ ló kọrin tòní o ìgbà tí ọ̀dá ọ̀gbẹ́lẹ̀ dá tí kò sí òjò ló gbé orin yẹn jáde láàrin ọ̀sẹ̀ yẹn lẹ́fẹ́ kọ́ mo sì wò pé kí ni post wá ń bì lójó bẹ̀rẹ̀ sí ní rọ̀ọ́dà mo fayọ̀ bá yín kà á torí àwọn èèyàn ti ní ká mọ̀ ka ilé tó bá ti ní mistake mọ́ o ṣùgbọ́n àwa náà ń ṣe mistake ẹjọ́ ẹ mọ̀ bá wa tún wò dáadáa yọ̀ọ̀dà fún ìyàwó Baliki Ṣọfọlá. Bẹ́ẹ̀ náà ni at Monisola Rahman wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tíatíá God bless you by their fruit we shall know them. Àwọn àfáà wèrè irọ́ ẹ̀yin náà mọ̀ kó gbogbo wọn pọ̀ ẹ jọ̀ọ́ ẹ rí wípé kò sí ẹ̀mí Ọlọ́run nínú wọn ìwà terrorist ló wà nínú wọn ó jọ bẹ́ẹ̀ ayé wọn tàpá. Yorùbá nation no going back I love ìran mi àwa náà nífẹ̀ẹ́ ara wa a sì ń fífẹ́ hàn síra wa ń bi ṣùgbọ́n ẹjọ́ ẹ mọ̀jẹ̀ àmọ́ kó gbó wọn pọ̀ mọ́ wọn àfáà gidi wà á. Bẹ́ẹ̀ náà ni Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní obìnrin ò lè gbé ẹ̀ kàn ga ọ̀dà ṣe
wọ́n tẹ̀ iwájú wọn ní ṣebí Gani Adams ní generalismo ààrẹ ọ̀nà kakanfò kò nílò kí àwọn gómìnà pè é kó tó ṣiṣẹ́ ààbò fún ìlú Yorùbá bí tó bá fẹ́ yàn joyè àwòdì oyè ó lè gbàdí ẹ àbí ẹ sáfèmí joyè ń bì oyè tẹ́ fi mí jẹ náà ni mò ń ṣe ìwọ̀n ò ní ìdí àti pèèyàn kí n tó kàròyìn gẹ́gẹ́ bí ipò rẹ̀ àti oyè tó jẹ ṣùgbọ́n mo lérò wípé ọ̀fẹ́ ni yóò bá dé o torí a ò ní 20 billion láti fún Gani níbi tí olóyè Adéyẹmọ ti ṣetán láti gba ìlú rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní láì gba kọ́bọ̀ abẹ́ẹ̀rí àwọn kan wá ganu ti gómìnà àwọn Ganiu bẹ́ẹ̀ náà ni àti Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ti kí yín pẹ̀lú àyà ọ̀rẹ́ mi o àyà náà gbọ́ ọ̀rọ̀ wá sí òun láti dùn àwọn àfáà wọ̀nyí nítorí àwọn àfáà wọ̀nyí ló wà nídìí ọ̀rọ̀ àwọn olówó including this Wasiu himself. Oda. Bẹ́ẹ̀ náà ni at ìyàwó àárín Adéwọ́n ní kudos to you Mr. Bobby for adding sports section to this platform. Ẹ̀yin náà gbádùn sport. Obìnrin náà wọ́n wò bọ̀. Wọ́n ní I'm a football fan and if you are a Manchester United fan, feel free to contact me for tips on how to watch their games without having line heart attack. Manchester United is doing well this season. God bless Mr. Bobby. What a love. Èmi ò wo bọ́ọ̀lù. Wọ́n gba tẹlifíṣàn ń pa ni. Bẹ́ẹ̀ náà ni at Isaac Agbetui wọ́n ní ibà Professor Bobby is not the fault of the Sharia group coming to Yoruba land because Yoruba were too accommodative. Bẹ́ẹ̀ ni àti gbàlejò àgbà yẹn mọ́ra jù. Let them try that in Igbo land. The group will regret their life. Evangelist Isaac Agbetui, Indianapolis, United States of America. At Fọláṣadé Felicia wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ òní o Ọ̀ṣun ti gbọ́n Ọ̀ṣun kò gọ̀ mọ́ eégún Arẹ́gbẹ́ṣọlá kò ní í ṣe lọ́sùn mọ́ láíláí. Ọlọ́run ti gbà wá lọ́wọ́ rẹ̀ from Indianapolis ẹ mọ̀jì ò tún yín mú o torí n tó ṣe fáwa ń wò á lè gbàgbé rẹ̀ títí láíláí òun ló kó báyìí wò. Àti Emige wọ́n ní Portable ẹ̀yin ọkùnrin ẹ fi fọgastọ orúkọ gẹfrẹ́ndì Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú ẹ̀rín very funny ẹ̀ tí rí nǹkan kan tí àwọn tí máa ń yàlè ó lóríṣiríṣi orúkọ tó fi máa ń stọ orúkọ àwọn àlè wọn ẹni bó mo ṣe mọ̀ ó dá ìfìyún lẹ̀ nẹ́tíwọ̀kì mi ló débẹ̀. Bẹ́ẹ̀ náà ni at DJ Ọláwà wọ́n ní ṣé Ọọ̀ni ò lè sọ Yorùbá ni ṣé bí ọmọ Yorùbá méjì ni wọ́n ó ga o Haúsá ò lè ṣe báyìí láíláí wọn lè ṣe bẹ́ẹ̀. Ó dùn mí gan mítìn yẹn bó ṣe làmìlaka tó wọ́n rè ń ṣe ìbò ń bẹ́ẹ̀ ní ìmọ̀ tí mo ń ṣe á gan. At Ọmọlára Johnson wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby iṣẹ́ ẹ̀yin kò mọ̀ pé Saudi ń san owó gidi fún àwọn àfáà tí ó bá lè yí àwọn ènìyàn padà sí Sharia lọ àti ilé kéwú pàápàá sí mùsùlùmí wọn tẹ lọ́ọ̀bù ránṣẹ́. Èmi ò mọ̀ bóyá ń sanwó fún ọ ṣùgbọ́n ó sì ṣe ibà lẹ́jẹ́ lìyìn náà ni torí wọn ò sí mbẹ́ kò sójú mi. At Sisi Yeti wọ́n ní má jẹ́ kó dùn mí Fasek ló kọ orin yìí o God bless I and you ibà confam àti ibà lẹ́jẹ́lé men and you too mo ń gbádùn ìròyìn yín keep up with the great work wọ́n tẹ love rẹpẹtẹ from North Carolina yóò dáa fún yín ẹ mọ̀ gbádùn lọ bẹ́ẹ̀ làbúrò mi wà tẹ́lẹ̀ kó tó move. At Oyeyemi Salahu wọ́n ní Camelon ní bàbá Ọbásanjọ́ wọn ò mọ ibi tí wọ́n máa dúró sí àfi kí Ọlọ́run tún wọn ṣe. At Olú Ọ̀pálẹ̀yẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ètò ìlú o máa jẹ Fasek ló kọrin yẹn o Yorùbá nation no going back. At Comfort Famurewa wọ́n ní máa jẹ Fasek ló kọ send down the rain o and God send down the rain Farotimi now Freeman thanks to all our elders and elders of Yoruba land love still in the land Yorùbá nation all the way afẹ́ràn ara wa àwọn kankan mọ́ àwọn ọ̀bàyéjẹ́ kan kọ̀ọ̀kan tó wà láàrin wa àwọn náà fẹ́ mọ́ gbilẹ̀ báyà sí nígbà wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ sí a mo fi jíṣẹ́ owó wọlé. At Ajibola Hazan wọ́n ní prof tí kú mi ti kú yìí ibà gbàǹkọ́gbì mò ń gbádùn yín gan ni o. Bó ni ẹ ti máa ń rí gbogbo orin old school yìí mú jáde that's my favourite musician of that time Majẹ Fasek ló kọ orin yẹn title album so long too long bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ sí àwọn ní ká pín fún àyà àti fẹ́mi ni láti Liberia mo ń bínú sí. Bẹ́ẹ̀ náà ni àti Amútọ́lá ní Martins wọn ẹkú iṣẹ́ takuntakun ọ̀gá Bobby adúpẹ́ fún akitiyan yín láti rí dájú wípé a kò banújẹ́ púpọ̀ pẹ̀lú gbogbo ìròyìn tó ń jáde láti inú Nàìjíríà Ọlọ́run á máa bá yín ṣe o àmì o ọ̀rọ̀ yín yé mi wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ o ìròyìn burúkú ò ní kàn wá o.
àtẹ́sítà tó sẹ́yìn àwọn ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ṣe èyí tó wù wọ́n ọ̀gá ọlọ́pàá tó ń sọ̀rọ̀ Fúlàní ni wọn kò fẹ́ràn Yorùbá nǹkan tí ó fi ti Sowore mọ́lẹ̀ nìyẹn ohun tí à ń sọ nìyẹn Yorùbá nation láfẹ́ Yorùbá nation ogun yín bá àkọlọ́run a máa fún yín ṣe òyò mọ̀ bá wa ṣe we love you love to àyà ẹ̀sìn wọn tẹ love rẹpẹtẹ sí ẹ o. àti amẹ́rẹ́ àlàmù wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹ̀kọ́ ètò Ọlọ́run ọba máa bá wa ṣe kí ni ó dé tí ẹ ń fi nọ́mbà sáná sí mi lójú ẹjọ́ ẹ bá wa tíìpù nọ́mbà yẹn sẹ́gbẹ́ kan torí irú èmi ọmọ oko Ìbàdàn báyìí tí n kò mú bírò àti ìpèkúrò irọ́ ẹ pọ́ọ̀sì ẹ̀ ní ẹ kàn tẹ pọ́ọ̀sì oh my God ọmọ oko ní lóòótọ́ ọmọ oko dọ́mọ oko mọ̀ bẹ́ẹ̀ náà ni at Yamutola Matis wọ́n ní òkú bàbá arákùnrin tó kú pẹ̀lú ìyàwó gbogbo ọmọ rẹ̀ àtàwọn òṣìṣẹ́ rẹ̀ ni wọ́n lọ ṣe ní ìlú wọn o bàbá kú ọmọ kú ìyá ọmọ kú ọmọ ga o wọ́n rè ìṣòkú bàbá gbogbo wọn sì bá lọ. àti Mojísọ́lá Akínbọ̀bọ́lá wọn ní ìbàlẹ̀ jẹ́lì mò ń jẹyìn o wọ́n ní ẹkú iṣẹ́ o sí àlàáfíà ní àyáwá o. má jẹ́ fàṣẹ green name má jẹ́ kó dùn mí Fáṣẹkẹ́ ẹ̀yin nìkan lẹ gbà yóò dá fún yín. Also known as the Rainmaker ló kọ orin àkọwọlé ètè ní It Rained Cats and Dogs that year after the release of the song Send Down the Rain. Ìlú Benin City ni wọ́n bí sí ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ọmọ Benin ni ó jà pé apá kan òbí rẹ̀ Benin. YNNGB ẹgbà tán àti Mojísọ́lá Akínbọ̀bọ́lá ẹ bá ń sá wọn látẹ̀wọ́ wọn gbà tán Fáṣẹkẹ́. Alájà Abusayo Abasi ẹkú ọjọ́ mẹ́ta o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbà ńlá ayé at anointed wọ́n ní ẹkú ìrọ̀lẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà I hope Google will add gynecology to the Yoruba dictionary. I'm from Ekiti and we don't take àwọn òǹgbàgbàkúgbà. Sharia has no place in Yoruba land. Whosoever wants Sharia law should go to Saudi Arabia. Some affairs should be careful of what they see on social media, like cursing people or playing God. I did not see eyes in Minnesota, but if they come, they will not know my house ni ó jẹ́. Ẹ mọ̀ bínú ogun díẹ̀ ni Àtàbọ́láńlé Ògúndọ́lá àwọn Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ lọ ṣe DNA àwọn tí wọ́n fẹ́ òfin Sharia ní ìpínlẹ̀ Èkìtì yẹn ìran Fúlàní ni wọ́n ò kì í ṣe ọmọ ọ̀pọ̀ Èkìtì. Ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò tó nǹkan tá à ń lọ àdàbẹ́ ẹja ẹmọ́jàwó wọn ràn o ẹmọ́jàwó wọn ràn o wọ́n lè ba nǹkan jẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí a o. At Alexio wọ́n ní ibà Oòduà Guarantee Trust News májẹ kó dùn mí Fáṣẹkẹ́ èyí náà gbà ló kọ orin àkọwọlé o born 6 èyí tí ẹ̀ tún súdésàlẹ̀ kòkó ní o born 6 March 1963 from Benin City Edo State died 1st of June 2020 at age of 57 years. Send Down the Rain song released January 1st 1991 ṣe 1991 ní ṣá ó dà mo gbà. wọ́n ló release the first album ẹ̀ Prisoner of Conscience ní 1987 wọ́n tẹ love sí arẹpẹtẹ láti Texas. bẹ́ẹ̀ náà ni at Sunday Adébáyọ̀ ilé ìta balẹ̀ kàmbẹ̀ làágà ogun díẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ojoojúmọ́ ni mò ń wo ìròyìn rẹ o bàbá wa ni yóò dá fún yín jọ̀wọ́ mo fẹ́ ṣe àlàyé fún yín wípé àwọn ọmọ Èkìtì kò ní agídí mo fẹ́ ṣe àlàyé fún yín wípé kì í ṣe wípé àwọn ọmọ Èkìtì ní agídí ọ̀dà àwọn ọmọ Èkìtì kò ní gbà fún kóhun tí kò sí nídìí òtítọ́ tàbí tó yàtọ̀ sí ìpínlẹ̀ tí òfin tàbí àṣà wa. Please, I know that this my explanation must have gone beyond 5 lines. Please, more grace and grace to your elbows. Àmì àṣẹ o wọ́n tẹ love rẹpẹtẹ mú mọ̀ọ́mọ̀ ṣínkì ẹ̀ náà ní kí n lè rí ká ẹ ṣé bàbá wa. ní báyìí ẹja lọ sọ́dọ̀ at Oríọlá Oris bàbá mi dáadáa wọ́n ní ibà antagonistic yọ̀dà fún yín ẹ jọ̀wọ́ ẹ tètè ganu speed sí ọ̀rọ̀ Sharia yìí dáadáa kí àwọn alákatakítí má bàa lọ fi dájọ́ fún Wàsíù Àyìndé kí wọ́n má bàa lọ Wàsíù ìṣẹ̀ràn rírọ̀ ọ̀dà fún yín bàbá wa Oríọlá. bẹ́ẹ̀ náà ni Àtọ́lábọ̀dé Ọlájùwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby alábòsí ni yín níbo lẹ dúró sí gangan náà lórí ọ̀rọ̀ Àyìndé kí ló tẹ́ fẹ́ mọ̀ bí tí mo dúró sí kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Àyìndé ebi ròyìn lèmi mú wá fún yín mo dúró ti ra mi mo dúró tọlọ́hun èmi àtàyà sì dúró ti ra wa àtàwọn olólùfẹ́ wa mo dúró ti ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà yìí mo dúró ti yín lọ́rùn mo ganu sí yín lọ́rùn wọ́n fẹ́ mọ̀ bí tí mo dúró sí nígbà tí mò ń ṣàlàyé tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bí tí mo dúró sí àní fi ṣe news màá fi ṣe program ni màá dẹ̀ sọ́nbẹ̀rẹ̀ program pé èmi náà fẹ́ dájọ́ èmi sì ṣàdájọ́ à ń ṣàlàyé ní gbogbo eléyìí tẹ́ ń gbọ́ yẹn ẹ mọ̀ pé àlàlábòsí
ó dá látòní lọ mo tún gbọ́ ìmòye ibà alábòsí àbí ẹbí náà mo sọ pé à ń ṣàbòsí nínú news ibà alábòsí ẹjẹ ganu sídìí àbòsí ẹjẹ mọ bábòsí lọ yóò dáa fún yín at Ọlábọ̀dé Ọlájúwọ̀n God bless you sir. ó dá o ẹ káàbọ̀ padà sáàyà ṣe ń dáadáa ká tó wá gbàgbé assignment wa tànà Majek Fashek òun ló kọ send down the rain àwọn èèyàn gbà dáadáa ṣùgbọ́n orúkọ rẹ̀ gangan ni Májẹ̀kódùnmí Fàṣẹkẹ́ ibẹ̀ ló ti yọ Majek Fashek ṣùgbọ́n àti ìwà àmọ́ bóyá ọmọ Yorùbá ni Májẹ̀kódùnmí ní jẹ́ Yorùbá Fàṣẹkẹ́ yẹn ó ń jọ bí pé ara àwọn Benin náà ti lọ yọ torí Ẹdó náà bí sí àwọn àmọ́ bóyá àwọn òbí rẹ̀ rè bí sẹ́dó ni o bóyá bàbá rẹ̀ ní Yorùbá tí ìyá rẹ̀ jẹ́dó bóyá ìyá rẹ̀ Yorùbá tí bàbá rẹ̀ jẹ́dó asámọ̀ wípé orúkọ Yorùbá ó wà nínú ọkọ rẹ̀ òun ló sì kọ́ gbogbo yín lẹ́gbàá ó dá orí pápá àpẹjá máa wọnú ìròyìn lọ ní tààràtààrà nísàn kan náà kí wọ́n á máa gbé ilé owó bọ́sọ̀ tá a ti mẹ́nubà náà àkórí ìròyìn báyẹ̀ bá pín kó kálé kó kakò ẹ wá nǹkan jókòó lé mo fẹ́ kẹ́ ẹ jókòó comfortably kẹ́ ẹ wá nǹkan olómi tútù táyé mọ́ fi sọ̀rọ̀ àjíjà kẹ́ ẹ wá nǹkan panu sí no time to take time mo rí i pé gbogbo wa náà láti ganú lẹ̀dí ìròyìn ẹni mo yọ sí ẹ mọ́ bínú àṣà tí ń lọ ń gbòòrò ayé nu à ń gbogbo àlà ń ganú sí nǹkan kan kọ́lọ̀ ń kàn sànú wa ni kó mọ̀ jẹ́ àwojú èèyàn kan jẹun ká mọ̀ rèé mọ́ ganú lẹ̀ sọ́dọ̀ olówó ó wá di Gani tí ń ganu àbí Ganiya tí ń ganu lẹ̀ ìròyìn làwa ń ganu sí bí nítorí ó dùn mọ́ wa bọ́bá la ganu sí ìròyìn kì í ṣe èbú ó tẹ́ àwa lọ́rùn ó dá onísàn kan náà eléyìí alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mẹ́nubà ó náà ní ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ arábìnrin ó ṣe mí ní ó fún mi goose pimples wọ́n ní obìnrin ọmọ Nàìjíríà ṣùgbọ́n tó jẹ́ ọmọ Amẹ́ríkà ní ọmọ Nàìjíríà tún ni ṣùgbọ́n ọmọ Yorùbá ni she's more Yorùbá than Nigeria Victoria Ògúnrẹ̀mí wọ́n ní ó ṣàfihàn ìwà rere àti ìwà òdodo àwọn àgbáyé wọ́n sì celebrate ẹ̀ ń jọ bí ẹni pé CNN gan gbé mo ní àwa náà wà ní gbé àwọn iléèwé ìròyìn ńláńlá ló gbé kí ló ṣe o wọ́n lórí $5,700 orí èmúlẹ̀ lónú Nàìjíríà ó mọ̀ ń wọ bí 8 million lọ wọ́n ní yóò fẹ́ tó bẹ́ẹ̀ mo ní odidi kéèyàn rírù yẹn hé Nàìjíríà lásìkò yìí mo ní sáwọn èèyàn kan ó dá padà wọ́n ní tó bá jó lóòótọ́ yóò dá padà mo ní ó dá ẹgbọ́n sẹ́yìn lè dá padà torí èmi náà fi rora mi wò pé bí mo tiẹ̀ ṣe wà bí gan ṣé mo lè dá padà tí n bá rí kò sí kéèyàn mọ́ níyèméjì ṣùgbọ́n sí ẹ̀rí téèyàn bá ní ìwà òdodo o ò ní jẹ́ kí iye kejì ẹ̀mí kejì ti ń sọ fún ọ wípé kó mú yẹn o ò ní jẹ́ kó borí rẹ̀ èlò ni ó wò pé èlò ìgbà wo ló tó náà tán lóòótọ́ owó ọ̀fẹ́ ni ṣùgbọ́n èlò ni ṣé ti ẹ̀rí mi ọkàn mi balẹ̀ mo máa ń mú owó tí n bá rí owó mi ì sábà rówó yìí mo máa ń sanwó nù ṣùgbọ́n bí n bá sanwó nù mo máa ń rí padà bí n bá sì rí owó ẹlòmíì mo máa ń mú màá wá waste time ara mi màá dúró ní agbègbè yẹn màá fẹ́ wò bóyá èèyàn padà tí n bá ti rí mo gba ọ̀dọ̀ oníbàárà nànà láti kékeré mi bí mo ṣe máa ń ṣe nù màá mú n ò ní fi ra súùtì bí àwọn ẹlẹgbẹ́ mi màá máa wá oníbàárà kiri màá wá fún oníbàárà tí n bá ti rí wípé èèyàn wá ṣùgbọ́n pé mo ná owó lówó mi ò lè nífọ̀kànbalẹ̀ kò sí bó ṣe lè tó kì í ṣe pé èmi ni mo ya olódodo tó yìí o kì í ṣe pé mo jó olódodo bẹ́ẹ̀ o Ọlọ́run ò kàn fi Ọlọ́run kẹ́mi kò fi ojú kòkòrò nǹkan ní nǹkan sínú ojú yìí irọ́ mo máa ń inconvenience mi ni tí n bá mú nǹkan ní nǹkan dání no bá ń gbàdá ní gan yóò ti mọ̀ ká ń lára lọ́rọ̀ kan wọ́n ní gbogbo ayé ló ti ń kì mẹ́sàn-án mẹ́wàá àwọn akẹgbẹ́ rẹ̀ náà níbi tó ti ń ṣiṣẹ́ wọ́n ní wọ́n ń gbé òṣùbà kárí fún ni wípé 5,700 gan kápá ti Nàìjíríà ti ìfún ń lo òyìnbó kì í sọmọ kékeré owó béèyàn bá ní oṣù méjì yóò mọ̀ ra ń tó bá wù lọ yóò sanwó bíìlì yóò ṣe gbogbo ẹ̀ yóò kì í sọmọ kékeré náà ṣùgbọ́n béèyàn bá wá fẹ́ ṣe dáa kó fi ara ẹ̀ sípò ẹni tó sanwó yẹn nù pé kánèmí mo sanwó inú
báwo ló ṣe máa rí lára mi wo ẹni yẹn pé ẹni yẹn ibi tó wà yóò ti di rádaràda. Wọ́n á tún fira ẹ sípò ẹ̀ pé ká lè èèyàn wá bá a rí ká ní èmi mo sanwó nù èèyàn wá bá mi rí báwo nínú mi ò ṣe dùn tó. Èmi ò sì retí nǹkan tí n bá báyàn rówó n ò tún ní ìgbà lọ́wọ́ rẹ̀. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé arábìnrin yìí. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ a fẹ́ fi mú nǹkan kan jáde ní wípé ìwà òtítọ́ ní gbé orílẹ̀-èdè lékè. Ní báyìí ẹ jẹ́ wá lọ tààràtààrà sí ìròyìn kan tó ń ti ọ̀dọ̀ Trump wá o. Alábà méjì ní olójú méjì ní ìdá olójú méjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ní àwọn ọmọ Nàìjíríà kan fẹ́ lé sílé kì í sọ ọmọ Nàìjíríà nìkan ṣùgbọ́n ti Nàìjíríà làwọn amújáde ń bẹ̀ wọ́n ní 3,690 ṣùgbọ́n nígbà tá a tún fi jí wọ́n ti update ẹ̀ wọ́n ló ti di 5,000 something. Mo ní asá ti mọ̀ báyìí wípé ọmọ Nàìjíríà náà wà ń bẹ̀ kò lè sí kọ́ ọmọ Nàìjíríà náà mọ́ wà ń bẹ̀. Ẹ̀bẹ̀ ni mo kàn fẹ́ bẹ̀ gbogbo ẹni tí ọ̀rọ̀ ìbá ṣe kó jọ̀ kó má ronú para rẹ̀ o. Àyá ní ọ̀gá mi àti rílíìsì àwọn tí wọ́n fẹ́ lé o. Ó ní ti Nàìjíríà ló jẹ àwa lógún o 3,120 jẹ́ àlò fígọ̀ ilé àwọn kan gbó ní 5,000 ṣùgbọ́n jẹ́ àlò ilé àfẹ́kójú báyìí lọ 3,690 ní àpapọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ dá padà láti USA látọwọ́ Trump. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan tó tún wá kan mí lóminú tó jọrú rẹ̀ torí àwọn ọmọ Colombia náà wà bẹ̀. Ó ní ti Colombia yìí tí Trump ti ní àwọn ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wọn. Àwọn èèyàn náà dẹ̀ ti gbà wípé Trump ó fẹ́ lé èèyàn padà wá sí lódà lé wọn padà ṣùgbọ́n mọ́ gbé Saxon lé wa lórí bó ṣe gbélé Canada mọ́ gbé lé wa lórí bó ṣe gbélé Mexico. Àwa ó gba èèyàn tó bá fẹ́ wo àti ẹ̀ ti sí bọ́dà. Mo wá ń wo àwọn ọmọ ìlú wọn mọ̀ ṣépè fún ìjọba wèrèwèrè. Mo rántí ọjọ́ kan yí àkàntán ní ààrẹ Tinubu kọ́ ló kú wà bẹ́ẹ̀ gbà náà Buhari tán náà gbé pléènì ilẹ̀ tán lé wọ́n lọ kó àwọn èèyàn wá láti Dubai tí Dubai lé àwọn ọmọ Nàìjíríà padà táwọn ọmọ Nàìjíríà ṣépè fún ọ̀rùn pé ta ló rẹ̀ iṣẹ́. Ti Israeli náà ní Lebanon ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ wọ́n wálé wọ́n ní kàn kú bẹ́ẹ̀ ó kó pí àwọn ojú kan padà lé lọ ṣé ẹ rí ojúmọ́ ti èèyàn torí wọ́n bí ọ pé kí ló mú bọ̀ ṣé ẹ sì rí yàtọ̀ sí ti Trump àìmọye àwọn èèyàn náà máa ń lé o náà máa ń dìpọ́tì o ẹlòmíì wà Nàìjíríà táwọn ẹbí ẹ̀ sí òpó wà ní òyìnbó tó sì ń struggle nù Nàìjíríà láti tún padà torí ojú tì wọ́n á bí pé bó ló ṣe kí ló mú bọ̀ kọ́ lọ́ọ́ ṣàánú wa torí ẹ̀ ìfurafura ọmọ Nàìjíríà tó bá wà ń lo òyìnbó ọ̀nà máa ọ̀bẹ òfin jù Nàìjíríà náà ti máa padà sí tán ti rè máa wàwàkú àlójú títì tán ti rè máa ṣe òfin bí ó sì yẹ kán ṣe nílùú èbó ọmọ Nàìjíríà ló òbẹ òfin. Nídìí èyí irú ẹ̀ làwa náà replicate lórí ìkànnì yìí mo ti ní nínú comment section 5 lines ẹjẹ́ àmọ́ òbí òfin o 5 kò gbọ́dọ̀ pọ̀ mú jẹ́ kó easy fún wa láti kà ní. Wọ́n wá ní lórí ti ọ̀rọ̀ Colombia yìí wọ́n ní wọ́n ti jọ ládéhùn pẹ̀lú Trump ní Trump bá kó àwọn ọmọ wọn sí inú aeroplane àwọn ológun náà bá kó wọn lọ Colombia pé ó kù díẹ̀ kí plane yẹn touchdown ni Trump bá ní òun ò ní fún wọn sanction ṣùgbọ́n òun sanction àwọn olórí ìjọba àwọn kan kọ̀ọ̀kan àtàwọn ẹbí wọn pé wọn ò ní lè wọ USA náà bá na flag padà sí náà olórí wọn tó jẹ́ foreign minister prime minister wọn bóyá president náà sì ń jẹ́ ń bẹ̀ ló bá ní ìwọ foreign minister lọ́yà pọ̀tù mọ̀ jẹ́ kí plane yẹn land kì í mọ̀ ṣeré wọn jẹ́ kí plane yẹn land o ẹ gbàgbé bí mo ṣe ń sọ fún yín yìí o bí àwàdà bí eré kì í ṣeré o gbogbo àwọn ọmọ Colombia yẹn wọ́n ní ẹ gbọ́dọ̀ jẹ́ kán touchdown àní gbà wọ́n tí wọ́n bá sì ti fún aeroplane ní access ní airspace wọn kò lè bà wọ́n wo àwọn ọmọ yẹn padà sí USA o. Mo ní inú àwọn ará abẹ yìí wọ́n mọ̀ dùn ní pé orí kó wa yọ o ibo ni ibo ni Trump wá fẹ́ kó wọn lọ ṣé yóò kó wọn lọ lóòlù ni international law ò fààyè gbà international law ò fààyè gbà ẹ rí pé ní tí UK ṣe lọ́jọ́ sí tó ń kó gbọ́ everybody lọ kí lórúkọ ìlú iná ní Áfíríkà ìlú tó kún ti jà wọn tẹ́lẹ̀ yìí tí àwọn náà ti ń padà bọ̀ sípò díẹ̀díẹ̀ àpò ti gbàgbé orúkọ ìlú Somalia ni àpò ti gbàgbé orúkọ ìlú yìí ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n láti dá àwọn ọmọ ìpadà báyìí Trump bá ní ó dáa kàkà tó òun ó fi gbé 25 lẹ́yìn òun ó fún yín lọ́sẹ̀ kan sí
òun ó wà gbé 50% lé gbogbo ọjà tí báńtì Colombia wọlé sọ́dọ̀ àwọn náà ni àwọn gbé sanction léwọ̀ náà àwọn jọ ní ìdí ara àwọn ni wọ́n wá ní kìí ṣe ẹnìkan ó ní òun ò ní jẹ́ kí kankan nú àwọn leader àwọn olórí ìlú wọn orílẹ̀-èdè wọn kan wọ USA ó lóun ó ṣe fún ọ̀nà náà bá ní àwọn ó ṣe fún àwọn tí eléyìí musa inú mi ń dùn sí ṣẹ́rí tí Ọlọ́run bá fi tó bá pé lòjà sáàrin ọ̀tá méjì tó ní ó fẹ́ jẹ́ kí wọ̀rọ̀ náà lọ́nu àdúrà tèmi ń gbà fún wa lórí ọ̀rọ̀ Yorùbá nìsan kó lọ́n dá ìjà ńlá lẹ̀ ẹ̀bùn bá ń gbà Olúwa dá ìjà ńlá lẹ̀ tí ò sí parí láàrin àwọn ọ̀tá wa gbogbo ọ̀tá òmìnira Yorùbá nìsan dá ìjà ńlá lẹ̀ káwa fi rọ́nà lọ torí wọ́n mọ Colombia yìí wọ́n ti gbé wọn dé orílẹ̀-èdè wọn wọ́n ti ń wo àwọn nálẹ̀ ńlẹ̀ pé àwọn ti wà lórílẹ̀-èdè àwọn wọ́n ti gbé wọn débẹ̀ wọ́n ti dán padà sí USA ní ìsìnkú bá sí ní ó ga ọlọ́mọ ní agbára o. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn Trump tó jọ ẹja mẹ́nu bà látún ti gbọ́ o tó sọ wípé Trump pẹ̀lú owó tí Trump cut àwọn fund tó cut wọ́n ní Nàìjíríà náà ó forí kó ń bẹ́ o wọ́n ní Nàìjíríà ní the second highest country tó ní àrùn HIV wọ́n ní Nàìjíríà ní the second highest wọ́n ní Nàìjíríà a sì gbọ́ nǹkan kan wọ́n sensitize àwọn èèyàn mọ́ wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ ìgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yẹn náà ẹ̀rù ni ó ní fẹ́ fara kan èèyàn kan ó ti ẹ̀rù pé ó ní tó bá sì kékeré báyìí pẹ̀lú oríṣiríṣi advert àsánrò ogun ẹ̀ nítorí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àìmọye ní US àìmọye àwọn tó ní tó sì jẹ́ wípé wọ́n look sandy ju àwọn tí ò ní lọ tán bá ti ń lo oògùn wọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ṣọ́ra tán bá kó US wọn ìfẹ́ pẹ́ tán fi padà sí US ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ṣọ́ ara wọn àjẹkẹ́fọn Nàìjíríà wèrè kan rèé jẹ́ ọ́ sọ nídìí èyí wọ́n ní owó tí wọ́n kọ̀ tí pàápàá jùlọ àrùn tá à ń sọ yìí Ọlọ́run ní jẹ́ àsálábà pàdé rẹ̀ ẹni tó bá sì ti ní Ọlọ́run lọ rẹ̀ mí yín torí wọ́n ní oògùn kan wà tó máa ń lò tí ó jẹ́ wípé wọ́n ní lè transfer ẹ̀ mọ́ tó sì máa dínkù bẹ́ẹ̀ náà ni wọ́n ní ti àrùn kọfí wọ́n lò náà wọ́n ní Nàìjíríà wà lára àwọn tí ń gba ìrànlọ́wọ́ láti USAID ní ìsìn tán ti wá kọ́ tiẹ̀ owó oògùn lásán owó oògùn ìgúnpá lásán àwọn èèyàn ò ríra wọ́n sì ròyìn oògùn tó wọ́n burúkú ní ìsìn Nàìjíríà mọ̀ táwọn scientists ń ṣe mi ìmọ̀jọ́ tíjọba náà tó fẹ́ ná owó lórí àwọn ọmọ Nàìjíríà torí wọ́n pé káàkiri àgbáyé o ìkànnù wọn la gbọ́ tán ló wà ní Russia tán ló wà lára àwọn tán rí àrùn vaccine ìwòsàn fún jẹjẹrẹ ọmọ Nàìjíríà wà ń bẹ mi ìmọ̀jọ́ tí orí àwọn olórí Nàìjíríà fẹ́ pé tán fẹ́ lu ọpọlọ àwa ọmọ Nàìjíríà tọ́lọ̀ ń fún lọ́pọlọ. ó dá o àmọ̀ fún ilé update bá ṣe ń lọ tí Trump bá change mind ẹ̀ á jẹ́ kẹ́ ẹ mọ̀. ṣùgbọ́n kì í wá ṣe Trump nìkan o kì í sì ṣe Amẹ́ríkà nìkan náà ti ń lé ọmọ Nàìjíríà wálé o àwọn kan tiẹ̀ ń ṣe ní bòńkẹ́lẹ́ tí ò ní wọnú ìròyìn ṣùgbọ́n ìdí tẹ́lẹ̀ fi wọnú ìròyìn náà ni wípé wọ́n láwọn kan tán lé wá láti Germany wọ́n ní wọ́n balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n ìkànnù wọ́n ní wọ́n fẹ̀sùn kan àwọn ọlọ́pàá Germany àbáwọn nǹkan pé wọ́n gún lábẹ́rẹ́ kan wọ́n ṣe làwọn kan náà ní bóyá torí pé ó ti dé Nàìjíríà ló ṣe dákú tó ń dákú ṣeré wípé kò fẹ́ wá sí Nàìjíríà mo ní kì í mọ̀ sí bẹ́ẹ̀ ní tójú wọn mọ̀ rí kì í mọ̀ sí kékeré tí Trump lẹ́mọ̀ gbọ́ àìmọye ìlú ní Europe náà máa ń lé àwọn èèyàn kó ń bẹ́ẹ̀ níbo nkẹ́lẹ́mọ̀ ní táwọn èèyàn ò ní fẹ́ padà sí Nàìjíríà yẹn ìmí gan tọ́wá fún láàyè yóò jábọ́ nínú pléènì pé kán kúkú pa òun kàkà tó wọ́n fi padà sí ó mọ̀ ga o ṣùgbọ́n nínú àwọn tí wọ́n dá padà èèyàn kan nù wọn la gbọ́ wípé ó ń dákú ṣeré tó jẹ́ wípé wọ́n tètè àtẹ́ǹdì sí tí wọ́n sì wọ́n fún lómi wọ́n lẹ̀ nǹkan kan mọ́ lápá aṣọ ẹ̀ díẹ̀ tí a rí níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Rescue this man.
government not go ask question. Hey, their government must ask question. Seize that flight. That flight no go go anywhere. Not be Nigeria. From maybe Austria or maybe like this. We go explain why you should just for where they are not. We know them. We go fit deal with them. They go submit everything. Go give Jama, make a carry and go back. They will let him back. He's not okay. They will let him back. ariwo pọ̀ ń bẹ lóòótọ́ ṣùgbọ́n oríṣiríṣi ìbéèrè ń bira wọn wípé kí ló dé tọ́kàn wá jáwọn èèyàn lẹ̀ tí àwọn aláṣẹ orílẹ̀-èdè nàìjíríà ò sì bí wọn wípé kí náà ṣe bó o ní ìbòlẹ̀ tí ń gbé wọn bọ̀ kí ni tó ṣẹlẹ̀ gangan tán bí àwọn tán gbé wálé gan wípé kí náà fojú yín rí pé ṣé pọ́n ti yọ nǹkan lára yín kí náà fojú yín rí ẹ sì kàn gbà wọ́n bẹ́ẹ̀ náà wọ́n ti ẹ̀ mójútó wọn gan. Nigeria government owó diaspora nìkan náà nídìí abẹ́ẹ̀rí wọ́n ní mọ ètò ìrèké wọlé láṣìá ni owó diaspora nìkan náà nídìí wọ́n fẹ́ mọ iṣẹ́ tó ń lọ sí wọ́n fẹ́ mọ ìyá tí ń jẹ́ ọbẹ̀ wọ́n fẹ́ mọ tójú rẹ̀ ń rí wọ́n all man for himself money. Ní báyìí ẹjẹ́ wá sáré dé ilé alájà méjì tán ló wó lájà o ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ́ mùsùlùkùn ẹ bá ń tẹ̀sí pápápá ká mójú wa débẹ̀. Okay, what about fire? What about let's cut this measure and leave this police away. Yes. Oh, fine, sir. Yeah. Yes. Orí ló kó yọ o lámọ̀ ń wò ń bẹ̀ ń lábẹ́ rìn Ọlọ́run ṣàánú wa o ilé alájà méjì tán lówó rèé o ẹ̀wò òun náà fẹ́ dóòlà báyìí wọ́n sá orí mọ̀ kó yọ o. Bá a bá ń sọ fún yín ẹ sáà mọ̀ ṣọ́ra ewu ti di pọ́ńtọ̀ ní Nàìjíríà àjálẹ̀ lè ti ṣẹlẹ̀ báyìí o ewu ti di pọ́ńtọ̀ inú ewu làwọn ọmọ Nàìjíríà wà. Ó rà àwọn ẹ̀kọ́ àbọ̀ padà ọjà sáré dé ọ̀dọ̀ El-Rufai àwa tibẹ̀ náà yà sọ́dọ̀ Àtíkù àtibẹ̀ yà sọ́dọ̀ Àtíkù torí inú mítìn kan náà ni ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ o èèbò láàbí bẹ̀rẹ̀ nínú ìròyìn tẹ́lẹ̀ yìí o níbi tá a ti gbọ́ wọ́n ní El-Rufai ló tún janu bí tapẹ́tà yìí o àwọn olóṣèlú akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní ẹgbẹ́ òṣèlú APC ló sì ń báwí o ó ní ẹ̀jẹ̀ sọ́lé ìbò ló kà á wọ́n túmọ̀ rẹ̀. He said and I quote, I no longer recognize the APC. Kò lóhùn kó mbẹ́ o. Ẹ bá àmọ́ ọdún àríkèrèkè. Ó lóhùn recognize wọn mọ́. Wọn ò dẹ́ ọmọ mọ́. No party organ has met in 2 years. Ó ní láàrin ọdún méjì báyìí. Ó ní wọn tí ì ṣèpàdé. Ó ní no caucus, no neck. Wọn ṣèpàdé wọn gbára wọn sọ nǹkan kan. Wọ́n kàn ṣèjọba lọ. Nothing. Ganduje kan wọ́n ti fi Ganduje joyè mí ní ìsìn. Ṣé o yóò aráyè tẹgbẹ́? Only you don't even know if it is one man show. It is a 0 man show. O náà ló béèrè question. O ló dára rẹ̀ lóhùn. Ààrẹ Tinubu ló fi ń bá wí. Ó ní bóyá ààrẹ Tinubu ní òun bóyá 1 man show ni. Ó ti di business aládàáni tàbí 0 man show pé òun ò tiẹ̀ rí èèyàn. Mọ̀ pé òun ò rí Tinubu nù òun ti ń sọnù. Lẹ́rù bàbá mi lára àbí bá bù máa sọ mu ní èyí àyà ṣé politics tún ti bẹ̀rẹ̀ nù wọ́n ti bẹ̀rẹ̀ sí play ara wọn ṣé pé wàhálà náà wà nínú ẹgbẹ́ òṣèlú APC wọ́n rò pé PDP nìkan ni wọ́n ń kérora ni wọ́n ní wàhálà wà ń bẹ̀ mu ní ó dáa àdúrà táwa ń gbà fún ọ́nù àdúrà pé wọ́n ní rójútu ẹ̀ táwọn ò fi rọ́nà lọ.
àwọn PDP náà kóra wọn jọ ní sẹkítẹ́rìàtì wọn l'Àbújá o sẹkítẹ́rìàtì wọn rèé náà bá fìjà pẹ́ ta wọ́n mọ̀ lura wọn gidi mọ̀ ní kì í mọ̀ sí kékeré tọ́wọ́ ọlọ́pàá ò ká wọn ó dá ẹja jọ mójú wa débẹ̀. Oh my God. ó dárò àwa ní ká mójú wọn wá ká fi hàn yín ìwà wọn ìṣe wọn torí wọ́n tún tó wá mọ̀ pín ráìsì fún yín wọ́n wà mọ̀ ṣèlérí fún yín manifesto sọnù báwọn ó sọ Nàìjíríà ní paradíṣe àwọn ó ṣe dáadáa fún yín àwọn ó fún yín náà àwọn ó fún yín lẹ́lẹ́tírísítì ṣé ilé tún ayé yín ṣe Nàìjíríà ẹ jẹ́ wá òmìnira kó tó lé ìtìjú eléyìí ò nìkan ṣe wọ́n fi yín pa wọ̀n ẹ̀dẹ́ ni o wọ́n fi yín ṣe kọ́míìkì ni o ṣé ilé ilẹ̀ gbójúlé lẹ̀ ń dúró dé 2027 náà ilé ìtàn house of promotion. ó wá jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti já Ogbeni sọ́kàn lọ́pọ̀ o wọn rántí ẹ̀ mọ́ àìmọye àwọn tó rántí tí kárí àwọn tó ti ṣòfò dànù látìgbà tí ààrẹ Tinubu ti wọlé. ó tún wá sọ ní ẹgbẹ́ tó máa belong sí ìkan nínú ẹgbẹ́ opposition ló máa jẹ́ torí ó ti ń bá Àtìkù ó ti ń bá ṣe wọléwọ̀de ó ní kí wọ́n máa lo Sàbúké secondary school fi ṣe gbèdéke mọ́ fún àwọn olóṣèlú ó ní kán raise bar ó ní kán kó àwọn ọ̀mọ̀wé ó ní kán kó wọn sí iwájú kán fi àwọn onísàbúké secondary school kán fi tẹ̀lé mo ní ó dá o ó ní kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí wọ́n lè lé APC kúrò lórí oyè mo ní ọmọ ẹgbẹ́ APC tó ní ṣebí Wike náà sí ṣebí PDP ń Wike ó sì mú síbi tó gùn ó fi ń bá APC jẹun ó ní àwọn ruling party yẹn APC ló wà nídìí ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ PDP ọmọ APC ní sọ bẹ́ẹ̀ wọ ẹwà àmọ̀túnmọ̀ ìdí tí Àtìkù náà ṣe ń sọ bẹ́ẹ̀ tó ṣe tún sọ wípé wọ́n fún wọn 50 million ó ní ọmọ APC ló sọ ilé ìbáyìí o mo ní El-Rufai súnmọ́ PDP níwọ̀n ẹsẹ̀ kan ó jìnnà sẹ́gbẹ́ APC ẹgbẹ́ rẹ̀ gangan níwọ̀n ẹsẹ̀ bàtà 15 tàbí jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n kó tó yẹ́yìn padà ní presidency náà ti wọ́n fún ní kò bí owó Bùhálà ni wọ́n tàn sí wọ́n fi ọmọ náà làárọ̀ síná ohun tán fi ṣẹnu Bùhálà ní kò bá ti jẹ́ El-Rufai nítorí ká ní El-Rufai wà lára kábínẹ̀tì ààrẹ Tinubu ni kò ní lánú pagà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ ẹ jẹ́ ká gbọ́n tó fi dá lóhùn èbó lóhùn náà so ní my senior brother El-Rufai ní báwo if you were to be in the government and cabinet would you have held and expressed the same position? History is repleted with examples. It is a government you participated in its formation that you now want to unseat. Abba Malam àjísọ̀rọ̀ alamọ́nà ó tún sọ èdè wọn sí mo lẹ́yìn tí ìmọ̀ nǹkan kan tí yín bá yín Bùhálà ló sọ bẹ́ẹ̀. ó dá ẹja wá sáré dọ́dọ̀ Àtìkù níbi tí Àtìkù náà ti ń sọ wípé ó fẹ̀sùn kan ààrẹ Tinubu pé 50 million wọ́n fún àwọn olórí ẹgbẹ́ PDP
ó ló ṣeé ṣe kán fún àwọn Labour Party náà tán ní kán wá fi da ẹgbẹ́ rú mu ní ẹ̀ tí ìmọ̀ nǹkan kan fúnra yín lẹ́ẹ̀mọ́ fúnra yín lóògùn jẹ́ ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC ti dá lóun báyìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àgbọ̀ ìsì tàn fún Àtìkù bá a bá padà dé àmọ́ bá ìròyìn wò. That is utterly bogus. Look, it's not enough to make headline allegations without providing any shred of evidence to substantiate those allegations. Now, some of the claims virtually all the claims actually made by the former vice president on this matter, I just make conjecture. He's making excuses for the failure of his party to get its acts together. The PDP is imploding. That is, clear to everyone. It's imploding not because of APC or what APC is doing or has done. Matter of fact, APC is doing nothing. We're busy minding our business and worrying about our own matters, sorting out our own internal issues, building cohesion, and preparing for whatever contests that may come. The PDP should do the same. They should focus on their internal problems. But unfortunately, Atiku Abubakar and all of those in the PDP prefer to simply point fingers, busy themselves, accusing the APC of attempting to destabilize the PDP and the opposition parties for that matter. We are doing no such thing. Look, only very bad workmen blame the tools. In this instance, the PDP has proven, completely unable, utterly incompetent to manage their own internal affairs. How then do they begin, as they do, to tout themselves capable of governing Nigeria when they cannot even manage their own very little, small internal issues? Look, the former vice president is an elder statesman. When you come out to make allegations, you should back it up with evidence. We expect so much more from Alhaji Atiku Abubakar than what we're saying. So it's really, pitiful that himself and others with him, Peter Obi, and unfortunately, for that matter, our dear, friend El-Rufai would make comments that suggest that the APC is doing something untoward towards destabilizing the PDP or, the Labour Party or other political parties. We're doing no such thing. I think we are just doing the job that we were established to do, and that is, bidding for the future and inspiring Nigerians to support our position. Now, at some point, Mr. Atiku has to realize that, yes, democracy is about winning elections, but democracy is also about the willingness to abide by the decision of the electorate. So when they have told you repeatedly that they do not want you as president, you may contest, that's your democratic freedom. But when you lose, you shouldn't, turn the country upside down because you've lost. Nigeria's democracy is by far stronger and more important than the unbridled ambition or desperation of one individual. And I think that he needs to get a perspective on this matter. Of course, it's not true. Now, let me say this. If Alhaji Abubakar had evidence that any money was paid to any citizen in the opposition system, especially if those members who were paid are of the PDP stock, I would expect Alhaji Abubakar to name his own party officials who received those payments. And then by naming them, we can begin to unravel who paid them and why they were paid. But I can tell you categorically that the president is extremely busy, occupied, governing Nigeria pursuant to his mandate, and does not have the time to focus on the pettiness that Alhaji Abubakar is suggesting that he may be engaged in. And nobody in my party, for that matter, is paying any money, whether 50 million naira or any sum of money to anybody in the opposition. Why will we pay them? We are working on ourselves to be ready for any contest that is to come. So whatever money we have, we want to keep to, apply democratically towards promoting our cause and persuading Nigerians to support our party, not to give it to anybody in the opposition who, what are they going to do for us anyways? So we have no interest in that. And Alhaji Abubakar should be, I think, advised to quit this rumor peddling that's unbefitting of his standing as a former vice president and as an elder statesman. ó náà ní èsì tán fún àwọn òdìdí atótónu kankan láti ṣe lórí ẹ̀ kò sí tó kàn pẹ̀lú politics wọn ẹ jẹ́ lọ tààràtàrà jàre sí Ogun State ilé ìdùn mọ́ mi ó dùn mọ́ mi mọ́rin níbi tá a ti gbọ́ tí gómìnà Dàpọ̀ Bíọ́dún tó ti ń kí fún àwọn tó ń gbé Sharia bọ̀ wípé gbogbo ambulance tẹ́ bá fi ń gbé bọ̀ ẹ gbé padà o kò sáàyè fún yín ní ọ̀dọ̀ àwọn ẹran tí àwàdà tá a fi wọlé lẹ́ẹ̀kan bó ṣe ń rìn láti ìlú kan sí ìlú kan agenda àwọn rèé wọ́n fẹ́ fèsì ẹ̀sìkọ́ẹ́lì ni ṣùgbọ́n a dúpẹ́ wípé ó ti dé ibi mẹ́ta báyìí ibi mẹ́rin tán ti reject wọn àgbọ̀n kankan lẹ́nu Ondo àgbọ̀n kankan lẹ́nu Ondo asámọ̀ wípé àṣírí wọn tún gbà tán dèkìtì Ọ̀yọ́ reject wọn Èkìtì reject wọn àmọ́tọ̀sùn wọ́n ń paridàridà lórí ẹ̀ Ògùn ti reject wọn báyìí Abíọ́dún ti sọ̀rọ̀ sókè.
kí wàá l'Abiodun sọ o èèbò l'Abiodun náà sọ ó ní no Sharia court is authorized to operate with Ogun State wọ́n ní kò sáàyè kò wọ́n láṣẹ láti wá máa ṣe Sharia ní Ogun. Only the courts that are legally empowered to adjudicate disputes arising with Ogun State are those established by the Constitution of the Federal Republic of Nigeria or by state law. Ó lófin méjì náà ń lò l'Ogun State, ó ní ti federal, ó ní ti state, which are magistrates court, high court, customary court, court of appeal, federal high court, national industrial court, court of appeal àti supreme court. Ó lẹ̀ tí wọ́n á ń gbé kọ́ọ̀tì míì bọ̀ mbó wọn ti lo iṣẹ́ mélòó láwọn kọ́ọ̀tì eléyìí ti ṣe ó ní kò sáàyè o ó ní tó ń bá mú anybody ó ní ẹni tó bá ṣe rádaràda ó ní ó lóun ó fojú wọn hàn ìmọ̀ ó ní òfin táwọn ń lò ní state àwọn nù láwọn ọmọ Yorùbá bá ó yé pé ó kárí Abíọ́dún tèkìtì gan-an wọ́n ní agbẹnusọ lólò aṣáàdùpẹ́ pé wọ́n deny rẹ̀ pé wọ́n sì fi òtélé báwọn gbọ́dọ̀ gbọ́ pé wọ́n gbé Sharia kankan wọ Èkìtì àwọn tọ̀yọ̀ sí ìhalẹ̀ wọ́n làwọn kan ṣe ń jí déètì ni aláàfẹ́ oyé yìí kì í sọ̀rọ̀ pé ayé ti ẹ̀sìn kankan àfẹ́ ńlẹ̀ Yorùbá ẹ̀yin alájẹ̀ndà àsọnù wọ́n sì ti ní àṣẹ DNA báyìí fún wọn pé kò likely kan jọmọ Yorùbá gangan mo ní ó dáa wọ́n wà fún yín lọ́pdẹ̀tì ó dùn mọ́ mi ìmọ̀ràn ẹja kò ń bẹ́ àmọ́ fún yín lọ́pdẹ̀tì á sì mọ tẹnumọ́ iṣu atẹnumọ́ràn wa kò ní jóná lórí eléyìí àmọ́ fún yín lọ́pdẹ̀tì. ọjọ́ kan tó lé ọjọ́ kan tó ní nǹkan wọ́n ní olóko tó sún bí ọ̀lẹ́ ẹ̀rù bá ayé ìyá ọgbọ́n inú ẹ̀ gbégbèdè ohun tó máa jẹ ló wá ọba ẹ̀ka jẹ yín o ìyẹn bẹ́ẹ̀ máa wá kà ní èdè òyìnbó kí gbogbo ṣe bọ́. ó dá òun náà lẹ́tún gbọ́ yẹn o akitiyan ń lọ press brief rèé bẹ́ẹ̀ náà ni ìwọ́de náà tún wáyé lórí ọ̀rọ̀ wípé a fẹ́ Sharia nílẹ̀ Yorùbá ṣùgbọ́n gbogbo update tá à ń gbọ́ náà láti Sokoto wọn lẹ́ni tó jẹ́ sọ̀tá àwọn ẹ̀sìn mọ̀pọ̀ náà ní spiritual father gbogbo mùsùlùmí wọ́n sì rè fẹjọ́ sùn àwọn Muric àjọ Muric kan ẹ ti mọ̀ Professor Ishaki wọ́n ló ń pariwo Yorùbá nìsan ni o ni wọ́n fẹ́ àwọn o kíni kan o wọ́n mọ̀ tán sọ o wọ́n kóra wọn jọ o àwọn ò ṣe ni o àwọn ò ṣe kinní kan ni o mo ní tíjọba South West ẹ má jẹ́ adákẹ́ o ẹ má jẹ́ adákẹ́ o ó ti ṣẹlẹ̀ ní USA náà rí wọ́n ti gbé dé USA ìlú ńlá nígbà tí Obama tó wà lórí oyè tán kan dìde wọ́n náà fẹ́ Sharia náà ọmọ ìlú bá dìde pé ń bo a fún yín ní mítà kan ẹ fẹ́ fi gba mẹ́ẹ̀lì kan lọ́wọ́ àwọn irú kí lélẹ́yìn ọmọ ní fowó ṣe wọ́n ti fún yín láàyè ní ìsìn wọ́n fún yín lága kẹ́ ẹ fìdí yẹ ẹ fẹ́ lé ẹni tó lága kẹ́ ẹ wá fi gbogbo òdi yín jókòó lé wọ́n láwọn ò ní gbà nídìí èyí ẹ má jẹ́ káwa náà dákẹ́ o ẹ má jẹ́ àwo wọn gbà ní Ògùn báyìí gbogbo state Yorùbá ni wọ́n ti fẹ́ penetrate wọ́n sì fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà ni ẹ má jẹ́ àsún o bá a bá dákẹ́ tàràwó bá a dákẹ́ o. ó rẹ̀ já sáré dé ọ̀dọ̀ bàbá Oríyọmí o níbi tá a ti gbọ́ pé wọ́n padà sọ̀gbà ẹ̀wọ̀n Agodi o ṣùgbọ́n wọ́n lè fún ọ lóúnjẹ ń bẹ̀ ni wọ́n lè kàn sí ọ ń bẹ̀ ni o nígbà kan náà ti lẹ́ẹ̀sìpírẹ́ǹsì ibẹ̀ gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ bàbá wa Alhaji Hamzat Oríyọmí ti ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Agodi nílùú Ìbàdàn lẹ́yìn tó jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n náà ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn ní àsìkò yìí Oríyọmí kò lọ sí ọgbà ẹ̀wọ̀n náà gẹ́gẹ́ bí ẹni tó wà ní àhámọ́ àmọ́ ó lọ gẹ́gẹ́ bí ẹni tó ní òmìnira ó rè fi ọpẹ́ rẹ̀ hàn bóyá nú ẹ̀wọ̀n náà ti ṣe ìlérí tán sì rè mú lérí iṣẹ́ o. Oríyọmí sì lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi náà láti sàmì ọjọ́ ìbí Ṣèyí Akínbóhùn tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò Àgídìgbò tí Oríyọmí dá sílẹ̀. Àbẹ̀wò náà sì ni ó wá láti ṣàjọyọ̀ ìgbé ayé ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò náà nípa rírántí àwọn tó wà ní àhámọ́. Ó dáa bẹ́ẹ̀ owó ẹ̀yìn tẹ̀ ń gbé kiri torí èmi náà n ò kọ́kọ́ fẹ́ lo táìtù yẹn torí àwọn èèyàn ti lo gan-an àwọn èèyàn mọ̀ burú wọn rántí kàtán délẹ̀ wọ́n ti lo táìtù Oríyọmí padà sọ̀gbà ẹ̀wọ̀n Oríyọmí padà sọ̀gbà ẹ̀wọ̀n èmi gan-an mo fẹ́ lè mọ̀ lọ ṣépè lábẹ́ kọ́mẹ́ǹtì wọn pé sójú yín fọ́nì ni ṣé ń retí kó Oríyọmí padà sẹ́wọ̀n ni
ẹ ṣe burú báyìí léèyàn ẹ tún wá rántí gbàgàdàgbàgàdà sí ní táìtù ìròyìn ẹ̀yin èèyàn mi Oríyọmí lọ sí ẹ̀wọ̀n láti rèé dúpẹ́ orí lọ́wọ́ Ọlọ́run ni wọ́n lè ọ̀sọ́jọ́ bíi ọ̀gá Ṣèyí Akínbóhùn àní pẹ́ńbẹ̀rẹ̀ rárá ẹ fi wọ́n lẹ̀ àwọn onígbèkúgbè Ọlọ́run ju gbogbo wọn lọ a sì bàjẹ́ Ọlọ́run òòjọ́ yín a sì bàjẹ́ Ọlọ́run òòjọ́ yín o gbogbo irọ́ tí ẹ pa gbogbo èké. ó dá o ẹja fẹlẹ́ kún nínú ìròyìn tòní arábìnrin kan lámọ̀gán nílé ìwòsàn ó ní orí òun lọkọ̀ ń fẹ́ bẹ́ dànù tẹ́lẹ̀ òun fi ọwọ́ gba ọ̀bẹ ló fi gé òun lọ́wọ́ méjèèjì ó ti gé ọwọ́ sọnù. ìyàwó ilé kan Chinonso Ekege ó ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn nípa bó ṣe di aláàbọ̀ ara tí kò lọ́wọ́ mọ́ nípasẹ̀ ọkọ rẹ̀ Sunday Ekege torí ẹ̀ lèmi ṣe mọ́ sọ ẹ́ ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ encourage àwọn obìnrin láti kúrò nílé ọkọ violence ó tí ì rí tọ́pin tó ti gbé ayọ́nù kì í sì sí ọkùnrin nìkan ní mọ́ violence o obìnrin náà mọ́ fa o ebi kan lẹ́rí láàrin Two-Face àtìyàwó rẹ̀ yìí. ìlú Ibogwa Agu níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ àgbẹ̀ níjọba ìbílẹ̀ Nsukka ìpínlẹ̀ Enugu ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé orí ibùsùn ni Chinonso wà nílé ìwòsàn tó ti ṣàlàyé pé Sunday fẹ́ gé orí ọkọ rẹ̀ kí ni ìwọ náà sí kí ni ìbá sí kí ni ìbá sí. nígbà tó ń ṣàlàyé nípa ọkọ rẹ̀ Chinonso sọ pé Sunday tó ń bímọ fún kò ṣẹ̀ṣẹ̀ máa lu òun lálùbami o ó ti lu òun rí tó jẹ́ pé òun sá lọ sílé bàbá òun ó ní òun mú ọmọ òun dání ó láwọn wà níbẹ̀ fún ọdún méjì ó sì tún padà sákàtà rẹ̀ olóhùn ń gbọ́ bùkátà tẹ́lẹ̀ nǹkan ọkọ mi dáná sun gbogbo aṣọ òun ibùsùn òun àti gbogbo ohun tó ń ní nínú ilé ó sì padà bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà náà ló padà wà bẹ̀ bàbá òun oníṣẹ́ èṣù ni èṣù náà mọ́ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe mú ọ parọ́ mẹ́ṣù jẹ́ kí wọ́n mú ọ wọ́n lọ lálẹ́ èṣù mọ́ fún yẹn ó ní àwọn èèyàn òun wá sọ fún pé kórè mú nǹkan báyìí wá kó wá sanwó tanràn kó wá fẹ́ oníṣùlọ́kà ó sì ṣe gbogbo rẹ̀ ló ń ṣe rò pé bóyá ó ti yí padà àsóhùn fẹ́ padà sínú kinní ni ó ní 2024 ló ń padà síbẹ̀ ṣùgbọ́n bó ń ṣe tún padà náà ló tún bẹ̀rẹ̀ sí inú òun ó wá sanwó lúlù fáwọn òbí rẹ̀ ni pé wọn ò ná ọmọ yín tó ẹ gbà mo fẹ́ sí náà ó lóun ò ní fóònù ó ti gba fóònù méjèèjì lọ́wọ́ òun ó ló ti bà síìmù òun jẹ́ ó lóun ra fóònù míì òun tọ́jú rẹ̀ nítorí ó lóun ìbẹ̀rẹ̀ rí fóònù lọ́wọ́ òun o nítorí fóònù náà ló fi bẹ̀rẹ̀ sí lu òun o ọjọ́ wo la sì sọ̀rọ̀ fóònù bí ọjọ́ wo la sọ̀rọ̀ fóònù bí ṣùgbọ́n gbogbo atótónu tó ṣe kò sọ tó fa ìdí ìjà náà kò sọ tó fa ìdí ìjà tó fi fẹ́ náà nǹkan kan ló ṣẹlẹ̀ ṣùgbọ́n irú ọkùnrin yẹn wọn gbọ́dọ̀ fi lé ó yẹ kí òfin dìímú sísìn báyìí ni ọjọ́ wo la sọ̀rọ̀ fóònù tí mo sọ pé oríṣiríṣi ni mo dálẹ̀ fóònù náà fi gé ọwọ́ méjèèjì báyìí bóyá ó wò pé ọwọ́ méjèèjì tó fi ń lo fóònù ó tiẹ̀ lórí ìlú ló fẹ́ gé tẹ́lẹ̀ kódà ní ìríjú báyìí lọ́nù ìròyìn tòní ẹjọ́ ẹ bá wa pín kó kálé kó kákó ẹ bá ń dọ̀wẹ́kẹ̀ ẹ bá ń fi àwọn ẹgbẹ́ PDP àti APC wọn ẹ bá ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ sínú comment section gbogbo ohun tẹ́ ẹ bá rí táwa ò rí ẹ mọ̀ bá ń kọ́ sínú comment section á fi rè pàdé lọ́la láti Olódùmarè oníyànṣẹ́ ọlọ́bẹ̀sí ọlọ́kà náà sí àtàfẹ́jẹ́ náà akọ ìbínú kóṣẹ́ ní tìlá kọ́ṣẹ́ o àáfìrí pàdé láṣẹ Ọlọ́run àṣẹ́gun kò yí padà Jésù Kristi Olúwa wa àmín. Goodbye and I love you.